English. Okay. Ẹ ṣeun o ẹ̀yin èèyàn wa, mo kí gbogbo ilé o, mo kí yín tẹ̀ṣọ́ mo kí yín tológun. A pẹ́ díẹ̀ nítorí kó lè bá a dá náà ni ìpàdé ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé òun náà ni ó fà á. Bàbá Bánkọ́lé ẹ gbọ́dọ̀ sọ nǹkan kan nípa gèlè mi, tẹ́ ẹ bá sọ nǹkan kan nípa gèlè mi $3,000 owó dọ́là lẹ́san. Mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí. Ǹjẹ́ àwọn èèyàn ń gbọ́ mi báyìí? Àmọ̀ wá rírì o. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ ni mà. Bọ̀ tó dà bàbá Bánkọ́lé ṣé ẹ gbọ́ mi? Prince Tóyìn jọ bá wa àwọn èèyàn kan fáìnì yẹn ló dẹ́rù bà mí, mo ń gbọ́ yín. So mo kí gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ bá wà nílé lóko lódò lẹ́yìn odi. Ṣọlá Yusuf ni orúkọ mi, lórúkọ gbogbo àwọn ìgbìmọ̀ Yorùbá Gbòde, látòrí ìgbìmọ̀ amòye, àwọn amòye 3 àti àwọn amúṣẹ́ṣe àti gbogbo ọ̀tọ̀kùlú tó ń jẹ́ kí ẹ máa gbọ́ wa lórí Yorùbá Gbòde, tó fi dórí ẹnjiníà wa látèkó Èkó for show. Mo kí gbogbo yín pé ẹ kú ìgbádùn àsìkò yìí. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ohun tí a fẹ́ ṣe lónìí, nǹkan tí ó ṣe pàtàkì, nǹkan tí ó dáa ni, nǹkan tí ó mọ́gbọ́n wá, tó mòye wá, tó sì lè mú ìrọ̀rùn bá gbogbo wa. Kí ni nǹkan náà tí a fẹ́ ṣe lónìí? Òun náà ni a fẹ́ sọ̀rọ̀. Wọ́n ní ojú ogun. Ẹ dákun àwọn tí wọ́n ń sọ̀rọ̀, ẹ bá ń pa gbogbo wọn lẹ́nu mọ́. Ẹ bá mute wọn. Béèyàn bá ní kà méjì yóò fi kan ṣe rẹ̀. So lónìí Yorùbá sọ̀rọ̀, wọ́n ní ojú ogun àfi bí iná, ẹ̀yìn ogun ò rọrùn, ogun ò ṣeé jẹ bí iyán, kò sì ṣeé jẹ bí ẹ̀kọ. Onírúurú ogun ni a ti jà nílẹ̀ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ó kọ́kọ́ ń dára dúró pé kí àwọn ìjọba ó wọlé. Ẹ dákun, bo lariwo ti ń wà? Idris bá wa mute gbogbo àwọn èèyàn pátá. Ẹ ṣeun. Mo kí yín lẹ́ẹ̀kan sí o gbogbo ẹ̀yin èèyàn wa wípé ẹ kú ìgbádùn àsìkò yìí. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí ni onírúurú ogun tí ó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, èyí tí wọ́n kó jà wá, èyí tá a kó jara wa, àti ipa tó ní lórí ìdàgbàsókè ọmọ Yorùbá. Kó tó di pé a máa bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n kí bàbá amòye pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Bàbá, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ẹ sún kámẹ́rà yín sókè ká lè bá a rí yín dáadáa, torí a kàn rí orílẹ̀ ẹ ti wá gbà, mo wá rí yín dáadáa nísìn. Ẹ ṣeun. Àwọn ọmọ Ìbàdàn ti bú mi ní ó jẹ́ kí n fẹ́ fojú hàn. Kẹ̀pẹ́ o. Ẹ kú wájú. Yes sir, ẹ kú dédé àsìkò yẹ kú iṣẹ́. Mo mọ̀ pé láti oko òròkòdókòrókò tó orí ìpàdé kan náà lẹ gbàdé bí. Ìdínú tá a fi ń gbàdúrà fún yín pé Ọlọ́run ọba yóò jẹ́ mọ́ yọ̀ǹgì sí, nǹkan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí yín láṣẹ Olódùmarè. Bàbá, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde tòní. Ẹ kú wájú o, inú mi dùn láti wà bí. Ẹ ṣeun. Yes, ẹ ṣeun. Tòwọ́ pé àwọn èèyàn wa díẹ̀ ní àwọn èèyàn ti dé orí YouTube, wọ́n pọ̀ díẹ̀,
ṣùgbọ́n lórí Zoom bí tá a ti ń sọ̀rọ̀ yìí àwọn èèyàn ò tí ì pọ̀. Mo kí amòye dókítà ọlọ́pọlọ bàbá Bíyì Oyèfúlẹ̀ ọlọ́pọlọ pípé bàbá wa ní gbogbo ìgbà, bàbá ní bàbá, bàbá ní kọ̀kọ̀, bàbá níbi gbogbo. Bàbá Oyèfúlẹ̀ ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ ṣé olóòtú, mo kí gbogbo ilé o, pẹ̀lú ayọ̀ la ó fi ṣe ètò tèmi o, ẹ ṣeun púpọ̀. Ṣé ẹ rí pẹ̀lú ayọ̀ tẹ wíhun ló jẹ́ rántí ọmọ kékeré kan, Ayọ̀ lórúkọ rẹ̀ ń jẹ́. Ọmọ ńgbà wọn wá fẹ́ ṣọdún lọmọ bá bọ́ sẹ́gbẹ̀ ní bá ń sunkún. Kí aláàdé ó ní mọ́mì mi ni àti dádì mi. Kí ló dé? Ó ní gbogbo àwọn èèyàn tí wọ́n bá ti ń bá wọn sọ̀rọ̀ ó ní wọ́n wá máa sọ pé ayọ̀ la fi ṣọdún, ayọ̀ la fi ṣọdún. Ó ní ṣèmi wá jẹ́ran ni wọ́n fẹ́ fi mí ṣọdún, ìyẹn ló pa mí lẹ́kún. tó ayọ̀ la fi ṣètò yìí o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣeun adúpẹ́. So mo kí bàbá Bánkọ́lé bàbá l'Ógbómọ̀ṣọ́, kò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run. Agbára Yorùbá tẹ̀yìn fi máa délẹ̀ láti Canada tẹ́ fi dé, agbára Yorùbá ni ẹ ṣe bí gbẹ̀tugbẹ̀tu èbó ni kí lè bò ní lọ. Wọn ò ní nǹkan kan, agbára Ọlọ́run ní gbà lọ́wọ́ yín. Bàbá mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ ṣé púpọ̀ olóòtú, a kú ọyẹ́ yìí. Tó ọyẹ́ mọ̀nù o, gbogbo ẹ̀yin ọmọ ọlọ́yẹ́ ẹ máa dá owó o. Wọ́n ní òde bàbá yín, wọ́n ní ló gbàtà o. Yóò bá wa lára mu, yóò tù wá lára láṣẹ Ẹlẹ́dàá. Ẹ ṣeun. tó wọ́n ní tó bá ti yá Yorùbá ní kì í tún pẹ́ mọ́. Bó ṣe díá fún bàbá kan òkè ọ̀hún, ó fẹ́ lọ roko ní oko rẹ̀ sì wá jẹ́ bíi máìlì 3. Bàbá wa mú ọkọ́ lọ́wọ́, ó wá bẹ̀rẹ̀. Wọ́n ní bàbá kí a lóde tẹ́ ẹ fi bẹ̀rẹ̀. Ó ní kó lè bá a yá ni, kó mọ̀ jẹ́ pé ńgbà tó ń bá dóko tán lòun ó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀. Ó ní kó lè bá a yá ni. Ẹ ṣeun, mo dúpẹ́ pẹ́ òkun. Tó ohun tí a ṣe lé ní nǹkan pàtàkì ni, ọ̀dọ̀ bàbá ni a ti bẹ̀rẹ̀. Ohun tá a fẹ́ ṣe lónìí, àwọn ogun pàtàkì, ogun tí Yorùbá ti jà. Torí pé bí ọmọdé ò bá tàn, á bá wí gbọ́, àwígbọ́ ni bàbá àtàn. Ọlọ́run sì fi àwọn bàbá, Ọlọ́run fi wọ́n jíǹkí wa kí a lè bá a mọ kọ́gbọ́n, ká lè bá a fi ìmọ̀ kún mọ̀ láti ọ̀dọ̀ àwọn bàbá wa. tó bàbá Adéníran Adébóyè, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ẹ bá wa là á. Ńgbà wo ni Yorùbá bẹ̀rẹ̀ sí ní jagun? Ọmọ ìyá ni wá, kí ló fa ogun? Kí ni àwọn ogun mọ́ni gbàgbé tá a ti jà láàrin ara wa tí ẹ fi wá sọ̀rọ̀ lé lórí lónìí kẹ́pẹ́? Ẹ ṣé olóòtú, ẹ sì kú kalẹ̀ gbogbo ìjókòó. Inú mi dùn láti ráàyè padà wá síbí. So ìwọ̀n nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé ó ti di dandan kó ní kálukú wa ká bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí ọ̀rọ̀ yìí. Èyí tí mo máa sọ á jẹ́ èyí tí mo ti tòjọ fún bí ìgbà kan, ṣùgbọ́n bí ọjọ́ ti ń gorí ọjọ́, ìmọ̀ ń gorí ìmọ̀. So ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká wádìí ohun gbogbo débi tí a lè wá dé. Kí ló gbé wa dédi ogun? Ǹjẹ́ wo la bẹ̀rẹ̀? A lè má lè rí yẹn sọ ju pé kí òwò ẹrú táwọn òyìnbó wá kó wa ní ẹrú kó tó bẹ̀rẹ̀. Ìní ẹrú kíkó ti bẹ̀rẹ̀ láti apá kejì, tí wọ́n á wá láti Arabia, tí wọ́n á wọ desert, tí wọ́n á kó ẹrú, wọ́n á kó lọ. Kódà
ara rẹ̀ ni ó fà á tí àwọn èèyàn wá fi ń wá ilà sójú ọmọ pé tí wọ́n bá rí ọmọ kan he o tí àwọn tó ń kẹ́rù o tó bá sá kúrò lọ́dọ̀ àwọn tó kó lẹ́rù o pé ẹ̀ bá wojú rẹ̀ ìlà tó wà lójú rẹ̀ yóò sọ fún ẹ pé ilé tó máa dá padà sí rèé ṣùgbọ́n kì í ṣe pé àwọn náà kú jókòó lẹ́bi ẹran kí wọ́n tó kó alẹ́rù àkọ́jà pé tílẹ̀ wá níbí kíní kan ọ̀tọ̀ ní tẹ́ ẹ sọ pé wá ṣe ń bí ọ̀tọ̀ ní tẹ́ ẹ ṣe kíní kan so ibi ọ̀rọ̀ ká máa bára wa jà ká máa gúnra wa lọ́bẹ ká máa ṣe fi dàjà ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Tí irú nǹkan yẹn bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn tí wọn bá rárá àta ìbájà kò ní pẹ́ tó fi mọ bára wọn jà nulẹ̀ torí gbogbo ọ̀rọ̀ pàǹjà ọ̀rọ̀ control ni who controls who. So èyí tí mo fẹ́ ìyẹn fi hàn pé before 1500s in fact before 1400s ni a ti mọ̀ nípa ká máa jà láti protect ara wa. Now màá fi gígùn yẹn around the 1400s gbà tí wọ́n parí ogun tí ó jà ní Europe táwọn European gbara wọn lẹ̀ lọ́wọ́ Arabs and Moors gbogbo ibi tí wọ́n á bèèrè lọ́wọ́ wọn pé ibo lẹ ti ráwọn èèyàn dúdú wọ́n bèèrè lọ́wọ́ àwọn Arabs tí wọ́n rí mú lọ́yìn prisoner pé ibo lẹ ti ráwọn èèyàn dúdú tí wọ́n ṣàbí yín báyìí wọ́n á fọ̀nà hàn wọ́n ọ̀nà tí wọ́n fi hàn wọ́n yẹn ni pé ló jẹ́ kí àwọn òyìnbó bẹ̀rẹ̀ sí bọ́ síta láti lọ wá ibi tí wọ́n ti máa rí wa he so that the age of discovery and expansion began after the 1400s. King Ferdinand and Queen Isabella of Spain ló bẹ̀rẹ̀ kìíní yẹn but oko ni àwọn bíi Italy jẹ́ nígbà yẹn so ibẹ̀ làwọn èmi ní Magellan èmi ní Christopher Columbus èmi ní Francis gbogbo àwọn yẹn wọ́n bá bọ́ síta in the service of Holy Roman Empire láti fi lọ bẹ̀rẹ̀ sí explore kí ló wà ní Africa West Africa in particular. Now àsìkò yẹn náà ni kò pẹ́ lẹ́yìn yẹn tí ó fi wà gbangba pé a forest region empire ó ti ṣẹlẹ̀ but empire àgbà yẹn o empire ká halẹ̀ mọ́ èèyàn ká ṣe gbá ká ṣàwọn kó wọ́n bọ́ sábẹ́ wa òun là ń ṣe àní ìbọn àní ṣaka àní so but in principle ogun ti bẹ̀rẹ̀ láti ká fi ti Ọ̀yọ́ empire ṣàpèjúwe although kì í ṣọ̀yọ́ nìkan ni wọ́n ti ń ṣerú ẹ̀ Songhai Mali Ghana àwọn náà ti bẹ̀rẹ̀ sí bára wọn jà tí wọ́n control a nation like Yoruba we want to be able to put under it another nation or a subset of a nation to expand its influence. Tẹ́ bá lọ sí Togo lónìí ẹ rí bí kan tó ń pè ní Atapame yẹn Yorùbá ni wọ́n ń sọ bẹ́ẹ̀ pọ́nbélé báwo ni wọ́n ṣe débẹ̀ it's a question. So discovery and expansion tiwa ó ti bẹ̀rẹ̀ ogun ló dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. So ìgbà tó òyìnbó wá kó tiẹ̀ dé tó jẹ́ pé àwọn náà wá wọ́n bẹ̀rẹ̀ sí kẹ́rù lọ́dọ̀ wa ó ní empire tí wọ́n ti ń bá lò àbí ó ní empire tó ti ń bá wa lò káwọn òyìnbó tó dé àwọn Songhai àwọn Mali ọ̀dọ̀ àwọn dẹ̀ ti súnmọ́ òyìnbó before us tó láwọn ní descendants of the Arab type people tí wọ́n lò to dominate Britain and to dominate Europe so wọ́n á bẹ̀rẹ̀ sí dì pẹ̀lú àwọn yẹn ni wọ́n dì pẹ̀lú
they are African version, the African descendants after those wars were the Fulani, the Tuareg, and all kinds of people tí ó wá sí ọ̀dọ̀ wa. Wọ́n lè má jọ wá o, but they were considered black people in Arabia, and they were the people and called Moors. And Moor is a word for black, but principally àwọn ni wọ́n ń kó wa lẹ́rú lọ sí láti interior lọ sí coast. Fún àpẹẹrẹ, àwọn ló mú Àjàyí Crowther lọ síbi tí ló mú lẹ́rú, but kì í ṣe nìkan, in terms of people like that. So ogun wọ ọ̀dọ̀ wa, báwo la ṣe fẹ́ ja ogun ọ̀hún? Àwọn tí wọ́n mọ nǹkan tí wọ́n ń wá, tí wọ́n mọ̀ pẹ̀lú làwọn fẹ́ kó, wọ́n á ta ohun ìjà fún àwọn tí ó pẹ̀lú. Okay. Bọ̀ báwo lẹ ṣe máa rí bólẹ́ máa lọ tẹ́tì lọ kó ẹrú ọ̀gán, ẹ gbọ́dọ̀ dá ogun kan sílẹ̀ tí lágbájá ọmọ bá dóòlà jà. Ẹrú tí lágbájá bá kó, wàá gbà lọ́wọ́ ẹ̀, wàá rà lọ́wọ́ ẹ̀. Ẹrú tí dóòlà kó, wàá rà lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn ò ta ìran wọn o. Tí gòdògòdò bá mú tó bá mú Yorùbá ní soldier of war, á tà fún òyìnbó. Tí Yorùbá náà bá mú gòdògòdò as prisoner of war, á tà fún. Kì í ṣe pé Yorùbá wá mú Yorùbá ní prisoner of war. It didn't go that way, not quite that way, although that's what they want us to believe. But síbẹ̀síbẹ̀ náà kò sígbà tí ọ̀rọ̀ control ò ní di wàhálà. Ọ̀rọ̀ control tó di wàhálà yẹn, òun ló gbé wa débi tá à ń sọ̀rọ̀ lónìí. Ẹ fẹ́ ká address ogun tó tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá fúnra rẹ̀, Yorùbá tó Yorùbá. But èmi ò fẹ́ ká gbàgbé bó ṣe débẹ̀. Torí ogun yẹn ò déédéé ṣẹlẹ̀, àdéédéé bára wa jà. Ẹni tó bá sọ wọ́n dolórí burúkú náà ní fi bú wọn. Àwọn tó ń ta nǹkan fún wa tá a fi máa bára wa jà tó ń pè wá nǹkan tó òyìnbó pè ní divide and rule, òun ló kó bá wa. So nínú àwọn èèyàn tí ó sọ̀rọ̀ lónìí, á gbúrò itú tí àwọn kan pa tó fi di pé òyìnbó ló ṣẹ̀ṣẹ̀ wá ń parí ìjà fún wa ní orí Kírìjì War. Òyìnbó ló ń parí ìjà fún wa lórí Ìjàyè War. Òyìnbó ló ṣe gbá, òyìnbó ló ṣàwo. Ṣé tó bá jẹ́ òyìnbó tó dáyé, báwo la ṣe ṣáà ń jà rárá, báwo la ṣe parí ìjà láàrin ara wa? Ó ní nǹkan tí wọ́n rí gbà ń bẹ̀ tí wọ́n fi ń dá ogun yẹn lẹ̀, táwa kàn ń gbọ́ sí torí ààrẹ jìnnà, tí ó wá di pé àwọn ló ń control bá ṣe máa jà, bá ṣe máa parí ẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá ti rí nǹkan tí wọ́n mú tán. Píparí ọ̀nà is just a postponement of the evil day. So ibi tí mo fẹ́ sọ̀rọ̀ yẹn dé ní ìsìn nìyẹn. Mo mọ̀ pé àwọn tó wà níbí pàápàá dókítà ọlọ́pọlọ pípé, wọ́n ní àfikún tí wọ́n ò fi kún. Mo sì mọ̀ pé Dr. Engineer Ògúnmọ̀ṣọ́, àwọn náà ní nǹkan tó fi kún. Bẹ́ẹ̀ gbogbo wa náà ló yẹ ká dá sọ̀rọ̀ yìí. Ẹ ṣé o, olóòtú. Tó ẹ ṣé, mo dúpẹ́. Bàbá àjíǹde arómọ jẹ́ yín, ọgbọ́n yín ò ní di òpè láṣẹ Olúwa. Dókítà ọlọ́pọlọ, ìlú wa ọmọ ìyá ni gbogbo Yorùbá. Tá a bá wò látòkèdélẹ̀, igi kan ló ṣe gbogbo wa sílẹ̀. Òun ló fi jẹ́ pé tí ọmọ bá jẹ́, tí a bá rí ẹnìkan tó ó lè máa gbé Abẹ́òkúta kí wọ́n ó sì máa pè ní Ẹ̀gbá, nígbà tí wọ́n bá máa kí oríkì wọn, wọ́n máa kí wọ́n ní, wọ́n lè kí wọ́n ní Yẹ̀rú Ọ̀kín Ọlọ́fà mọ́jọ. Bó ni wọ́n á ṣe bá Ọ̀fà tán, àwọn àti ará Ọ̀fà àwọn ni ẹbí.
bí bàbá wa bàbá Bánkọ́lé l'Ógbómọ̀ṣọ́, Ìyẹ̀rú ni wọ́n ọlọ́fà mọ́jọ. Mo tiẹ̀ wá rò pé àwọn ọlọ́fà pọ̀ ní Ògbómọ̀ṣọ́ torí ọ̀rẹ́ mi tá a ṣe àríyá fún ní àná, ọ̀rẹ́ mi àtàtà, ọmọọba Oyèrónkẹ́ Oyèwùmí, Àníkẹ́ àtàtà tí mo fi Tọ̀wọ̀ àtàkùrẹ́ tí mo fi dárúkọ wọn, Ìyẹ̀rú ni wọ́n ọlọ́fà mọ́jọ. Ọmọ Ògbómọ̀ṣọ́ sì ni ìwú tiẹ̀ tún ní nígbà mo ní èèyàn ọmọ ọba. Ṣùgbọ́n bókùn bá gùngùngùn ó níbi tó ti wá. Ẹbí ni wá, ìran kan náà ni wá. Bàbá Oyèfúlẹ̀, ẹ sọ fún wa àwọn ogun tí ó ti ṣojú yín tí ẹ ti mọ̀ nípa ẹ̀. Bí ò tiẹ̀ ṣojú yín, mo mọ̀ pé ó lè má ṣojú yín, àsọdùnlé tí mo fi sí wọn. Àwọn ogun tó ti jà nílẹ̀ Yorùbá tẹ́ ẹ mọ̀ tán rẹ̀, kí ló fà á? Ẹ ṣeun. Ẹ ṣeun olóòtú. Òótọ́ lẹ sọ pé ìkan náà ni wá ní gbogbo ilẹ̀ Yorùbá. Láti going from the south, láti ọ̀dọ̀ àwọn Ìjẹ̀bú lọ sí ọ̀dọ̀ àwọn Ẹ̀gbá, Ẹ̀gbádò, Ẹ̀gbá, títí a fi lọ sí as far up as ọ̀nà Ṣakí lọ́hùn. Ògùn Ọ̀rọ̀kín. Wá eastwards through Ìjẹ̀ṣà land, Èkìtì land, all the way títí a fi dé Oǹdó, ká tún wá yí padà wá sí ìlú Èkó tá a bá máa gba Lekki Peninsula wọ Èkó. Gbogbo ibẹ̀ ilẹ̀ Yorùbá ni. Ìkan náà dẹ̀ ni gbogbo wa. Báwo la ti jẹ́ kan náà? Ṣé ọ̀nà pé ìwọ àjèjì ò ń ṣe àjèjì kò wọ́pọ̀ lọ́dọ̀ àwa Yorùbá púpọ̀, because ẹnikẹ́ni tó bá gbé láàrin wa, tó bá mọ àṣà wa, tó dẹ̀ gbọ́ èdè wa ó dẹ̀ tún mọ àṣà wa, gbogbo wọn la máa ń pè lẹ́bí. Now, mọ̀ pé àwọn kan wà tó ti abuse privilege tí Yorùbá máa ń fún wọn. Àwọn kan lè wá láti eastern part of the Niger, on the other side of the Niger, tí wọn ní irú yẹn lọ́dọ̀ wọn, tó dẹ̀ rí lọ́dọ̀ wa, wọ́n á abuse ẹ̀. But having said that, gbogbo Yorùbá ìkan náà ni. Mo rí ọ, ìkan náà ni. We just have dialectical differences. Gẹ́gẹ́ bí èèbó tó wà ní Cambridge or Oxford, irú òyìnbó tó máa ń sọ, eléyìí tí Queen máa ń sọ, tó ń pè ní Queen's English, yìí sí ó ti di King's English. Tábà láti bẹ̀yẹn títí wá dé èdè àwọn Yankee, English, American English, títí lọ sí Caribbean Islands, Jamaica, gbogbo ibi tó ti sọ òyìnbó gbogbo yẹn, Trinidad and Tobago, gbogbo ibẹ̀ yẹn ká tún wá kúrò níbẹ̀, ká tún go across the Pacific Ocean, ká tún wá dé Australia, New Zealand. Èèbó kan náà ń sọ, ṣùgbọ́n wọ́n lè má understand ara wọn, because there'll be dialectical differences. Bí ọlọ́dẹ ti dá orílẹ̀ ayé nìyẹn. Tí èèbó tó wà ní Manchester tó bá sọ pé òun fẹ́ lọ mu Pall Owl, American náà ní olódo pale ale ló fẹ́ sọ tó ń pè ní Pall Owl. Ṣùgbọ́n wọ́n mọ̀ra wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà. Tíjà tó bá di pé ìjà kan ìkan ìkejì àgbèjẹ, irú ẹ̀dẹ̀ ló wà nílẹ̀ Yorùbá, irú ẹ̀dẹ̀ ló yẹ kó wà nílẹ̀ Yorùbá, irú ẹ̀dẹ̀ la máa ní lágbára Ọlọ́run ní ilẹ̀ Yorùbá. Àṣẹ o. Ogun pọ̀ lórí gbogbo ilẹ̀ ayé, because èèyàn tí Ọlọ́run dá, especially eléyìí tí ẹ̀rù kì í bà, tó dẹ̀ jẹ́ bí akínkanjú, onítọ̀hún tí ò bá ṣe highly advanced human being, ó máa fẹ́ rẹ́ ẹnìkejì tí kì í ṣakínkanjú jẹ.
a mọ̀ pé tí ẹran mẹ́rin bá wà nínú abọ́, tẹ́ bá mú 2 people from 2 different sections, akíkanjú tó wà láàrin àwọn méjèèjì yẹn á kó ẹran mẹ́ta á jẹ, á dẹ̀ fẹ́ gba lára ẹran kẹrin lọ́wọ́ oníwà onísùúrù tó wà lẹ́gbẹ̀ẹ́. That's been a human tendency. We tend to have a proclivity towards violence. Ó lè jẹ́ pé nǹkan tó jẹ́ kí human being can colonize the entire planet nìyẹn o. Àmọ́ after tí èèyàn bá colonize ibì kan tán, ó sì yẹ kí kó develop sense láti wà empathic to the other person, kó má rẹ̀yàn jẹ. So having said that, àwa náà máa ń rẹ̀yàn jẹ nílẹ̀ Yorùbá, even though kì í ṣe to the extreme ti other nation groups. War àti ìjà àti ogun ó ti wà nílẹ̀ Yorùbá lọ́jọ́ ti pẹ́. Àmọ́ ní 18th century going into the 19th century, ogun tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó pọ̀ gan, ó dẹ̀ disrupt wa. Not only to displace wa from one place to the other, ó disrupt development wa as a people. The first ogun tí most historians máa pè ní great ogun tó wà of great significance ní Owu War. Tá bá máa sọ 19th century ní Owu War tó ṣẹlẹ̀ ní 1821. Kí ni cause Owu War? Àwọn Òwu yẹn tó wà ní orílẹ̀ Òwu tí kò séèyàn púpọ̀ tó ń gbé bẹ́ẹ̀ sí o, bẹ́ńgbà yẹn big metropolitan town ni wọ́n dé. Àwọn Òwu dẹ̀ jẹ́ highly aggressive, assertive. In fact, àwọn tí wọ́n like wọn mi kì í ṣèkan nínú wọn o. Àwọn tí wọ́n like wọn wọ́n á pè wọ́n ní arrogant. Ṣùgbọ́n they were a warlike people. Gbogbo àwọn orílẹ̀-èdè, àwọn ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn ìlú tí tó include bíi kí náà ń pè wọ́n, Gbọ̀ngán, ẹ má bínú bàbá Gbọ̀ngán, Akiribọ́tọ́, Apòmù, Ìkirè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó lọ títí ó fi dé Ìkòyí Ilé. Gbogbo ẹ̀ ní Òwu ti defeat, tó ti bá jà, tó ti destroy wọn. So most of these ìlú yìí wọ́n wà under Ifẹ̀. Ifẹ̀ dẹ̀ ní ló wá gbé ogun tì wọ́n ní 1821. Unfortunately fún Ifẹ̀, wọ́n rout Ifẹ̀ náà, wọ́n defeat wọn náà, tó yẹ pé up to 1,000 or 2,000 of the soldiers tó ń lọ, 200 péré ló survive. Kí ni ẹni tó ń jà yìí? Ṣé a ti ní òfin pé a gbẹ́dọ̀ attack Ifẹ̀, a gbẹ́dọ̀ mú Ifẹ̀ lẹ́rú, bẹ́ẹ̀ dẹ̀ la gbẹ́dọ̀ mú ọmọ Ọ̀yọ́ lẹ́rú? Kábíyèsí Aláàfin Abíọ́dún ó ti sẹ́ndì messages káàkiri ilẹ̀ Yorùbá pé ibi tí slave trade yìí wà yìí ẹ gbẹ́dọ̀ mú ọmọ Ọ̀yọ́ lẹ́rú o. Ṣùgbọ́n Òwu wọ́n disregard yẹn. Ibi tí ṣé àwọn Ọ̀yọ́ náà dẹ̀ wà ní gbogbo ibi tó ti destroy yẹn tó dẹ̀ jẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ifẹ̀ ni wọn ò, but Ọ̀yọ́ wà ń bẹ̀, Ifẹ̀ náà wà ń bẹ̀. So ìgbà tó ń destroy gbogbo ibẹ̀ yẹn, ìyẹn ló cause kí Ifẹ̀ lọ declare ogun, ló ṣígun against wọn. Bí mo ti sọ tẹ́lẹ̀, wọ́n defeat Ifẹ̀. So ìgbà tó wá tún yá ní
ọjà Àpòmù tí gbogbo èèyàn máa ń ná láti northern part of Yoruba land àti southern part of Yoruba land. Ọjà Àpòmù yẹn gangan ni major event tó ti ń nájà. So ọ̀rọ̀ jọ bí atare kò jọ atare, ó cheat ti bí kò cheat ti bí, ni ìjà bẹ́lẹ̀ láàrin ará Òwu àti Ìjẹ̀bú. Lẹ́yìn ìyẹn wọ́n tún sọ pé wọ́n gbé ọmọ Ifẹ̀ wọ́n tà lẹ́rú. Níbi wọ́n ti ní pé ẹ má tẹ Ọ̀yọ́ lẹ́rú, ẹ má ta Ifẹ̀ lẹ́rú, ìwọ Òwu èwo ló kíni tẹ́ tún gbé ẹrú wá sí ọjà tó dẹ̀ jẹ́ ọmọ Ifẹ̀ pé má ta. So ìjà tún bẹ̀rẹ̀. Tí ó ṣe atare kò ṣe atare ti Ìjẹ̀bú, ìyẹn tó wà lórí ẹ̀ náà ni Ìjẹ̀bú wá ní okay o, àwọn náà máa declare war against Òwu. Òwu dẹ̀ bí pa ti sọ tẹ́lẹ̀, àwọn tí wọ́n fẹ́ràn Òwu mi dẹ̀ kì í ṣèkan lára wọn o. Wọ́n ní pé wọ́n wà arrogant, pé Ìjẹ̀bú játijàti, Ìjẹ̀bú oníbọ̀ǹdì ó fẹ́ declare war against àwọn Òwu, etí ẹ̀ máa yá. So ká máa fa ọ̀rọ̀ gùn lọ títí, war start against Òwu àti Ìjẹ̀bú. Fortunately fún Ìjẹ̀bú ní àwọn magazine gun tó ti gbà láti ọ̀dọ̀ òyìnbó, wọ́n dẹ̀ ní àwọn cannons bíi 3-4. Òwu dẹ̀ ní àdá ńlá gbàǹgbà àti kùmọ̀ làwọn fi ń jà àti ọfà. Wow. So the first wave of Òwu tó wá against Ìjẹ̀bú tó expect pé káwọn annihilate àwọn Ìjẹ̀bú ìjà àti ìka tí wọ́n padà lọ sí ibi tó ti wá létí òkun. Ìgbà tí barrage of magazine gun bullets àti artillery fire tó mú wọ́n sá padà. Wọ́n dẹ̀ pa púpọ̀ nínú wọn. During the first wave, about 45 of the leaders of the warriors bíi Balógun àtàwọn nǹkan bẹ́ẹ̀ náà pa. So wọ́n tún lọ regroup, wọ́n wá lẹ́ẹ̀kejì, nǹkan kan náà ló tún ṣẹlẹ̀. So lẹ́ẹ̀kẹta ṣá ni Ìjẹ̀bú kúkú wá lọ. Ìgbà tó máa pa tí Òwu máa sá padà lọ sí ilé ní Ìjẹ̀bú wá tẹ̀lé wọn pẹ̀lú artillery fire wọn. So by that time kí mo gbàgbé láti sọ pé ìgbà kí Ìjẹ̀bú tó start wọ́n ti lọ form alliance pẹ̀lú Ifẹ̀, wọ́n dẹ̀ ti invite àwọn Ẹ̀gbá náà kó wá join o. So gbogbo àwọn ìyẹn náà fight against Òwu. So wọ́n destroy Òwu pátápátá. Wọ́n dẹ̀ ṣépè ń bẹ́ẹ̀ pé nǹkan kan ò ní ever hù títí kan koríko ní orílẹ̀ Òwu. But tó destroy wọn tán, tó destroy ìlú wọn tán, gbogbo combination of Yorubas ní Òwu wá di refugee. So láti orílẹ̀ Òwu náà wá down south. Ìgbà yẹn after the war, after 1825 tí ogun yẹn tó stop, wọ́n wá sí Ìjẹ̀bú. Àṣírí àwọn Òwu kan tó dúró sí Ìjẹ̀bú tó ń pè ní Ìjẹ̀bú Òwu. Ó wà lẹ́gbẹ̀ẹ́ north of Ìjẹ̀bú Òde, east of Ìjẹ̀bú Igbó. Nínú Ìjẹ̀bú Igbó gangan àwọn àdúgbò kan wà tó yẹ pé àdúgbò Òwu ni wọ́n, títí wọ́n fi travel. Mo rò pé òwe kan ní pé akíní jẹ́ akíní, àfinihàn jẹ́ àfinihàn, èwo ní pẹ̀lẹ́ ará Ọ̀yọ́ wájú ilé Ṣódẹkẹ́. Ṣódẹkẹ́ wá invite wọn. By that time, by 1830, Ṣódẹkẹ́ ti kó àwọn Ẹ̀gbá lọ sí Abẹ́òkúta. So náà wá invite àwọn Òwu. So ìdí ẹ̀ ta fi ní Òwu area ní Abẹ́òkúta nìyẹn, with their own separate Ọba, with their own separate township or
district within Abeokuta area. So ogun yẹn was the first one in the 19th century to disrupt so many things ní ilẹ̀ Yorùbá. Olótìú. Ẹ ṣeun mo dúpẹ́. Ẹ̀yin èèyàn wa tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, dókítà ọlọ́pọlọ àwọn ni wọ́n ti ẹ̀rí tí wọ́n ń sọ̀tàn bí ẹni pé òpìtàn ni wọ́n. Ǹjẹ́ àní máa fi op sẹ́yìn bàbá kọ́kọ́ ọmọ tán tá a fi dókítà síwájú tá a kó gbogbo àwọn akólédì kìíní sí ká tún wá fi op èyí tó túmọ̀ sí òpìtàn. Wọ́n gbìyànjú ó ní wọ́n sọ òwú fún wa. Mo wá fẹ́ rán wa létí àpọ̀lọpọ̀ àṣìṣe tí àwa èèyàn máa ń ṣe. Èmi náà ti ṣàṣìṣe yẹn sẹ́yìn. A máa ń pe àwọn òwú ní ẹ̀gbá. Òwú àti ẹ̀gbá, inú mi dùn pé ńgbà tí Olówu kábíyèsí bàbá mi Alhaji àgbà tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, nígbà tí wọ́n wá sórí Yorùbá Gbòde, wọ́n ṣàlàyé pé àwọn ò kì í ṣe ẹ̀gbá, òwú ò kì í ṣe ẹ̀gbá. Òun náà la sì ti gbọ́ ìtàn. Wọ́n ní ilẹ̀ tiwọn kó tó di pé ogun dé. Ọ̀pọ̀lọpọ̀ àgbègbè la sì ti rí àwọn òwú tí wọ́n wà káàkiri ní ilẹ̀ Yorùbá. Mo dúpẹ́ púpọ̀. Ẹnjiníà àgbà, ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ní àsìkò yìí kó tó di pé a máa mú ìbéèrè wá? Ẹ jẹ́ kí bàbá kan máa bá ètò lọ. Ẹ jẹ́ kí wọ́n máa bá ètò lọ náà. Ok. Bàbá Adébóyè, bí bẹ́ẹ̀ kọ́ ìbéèrè náà ni a máa béèrè. Bàbá Adébóyè, ó dàbí èpè tán ọ̀pọ̀ lónìí. Ọ̀rọ̀ ogun ni. Kí la fẹ́ máa sọ nípa ogun? Ogun lógun jẹ́. Olótù. Gèlè yìí triumph gbáà ni o. Orí gèlè tèmi lẹ́yìn ti bẹ̀rẹ̀ tàn. Ẹ ṣé o. Nítorí ọmọ Abẹ́òkúta lèmi o. Gbogbo ohun arákùnrin ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ wà. Ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni wípé òwú wọn kì í pera wọn lẹ́gbàá, ṣùgbọ́n ẹ̀gbá ni wọ́n. Kábíyèsí láwọn ètí ẹ̀gbá o. Olówu sọ bẹ́ẹ̀ o. Wọ́n láwọn ètí ẹ̀gbá o. Ìyá mi, ẹ wò ó, nígbà tí wọn kì í ṣẹ̀gbá, kí ló ṣe wá ní kíní wọn lábẹ́òkúta? Abẹ́òkúta nìkan kọ́ lòwú wà o. Òwú wà káàkiri. Kí ló yẹ náà jókòó sí Jẹ̀bú kí wọ́n tó wá lókèétì wọn wá sábẹ́òkúta? Òwú ò sí ń Jẹ̀bú o. Òwú wà northern part of Yorùbá land ló wà o. Ló wà but kí ni ìdí? Ẹ dákun, ẹ jẹ́ wọn ṣàlàyé tí wọ́n wà. Ẹ jẹ́ kí dókítà ọlọ́pọlọ, torí àwọn ni wọ́n sọ ìtàn nípa yẹn. Mr. Akiboye, northern part of Yorùbá land ni Òwú wà. Ẹ̀gbá gan náà. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àbí? Yes, Òwú yẹn ni orílẹ̀ Òwú. Orílẹ̀ Òwú àti orílẹ̀ Ẹ̀gbá, they are all north of Ibadan land of today. Wọ́n sí ogun ló lé ogun ìgbà tí Ẹ̀gbá gba tó declare victory over Ọ̀yọ́, báwo ń ṣe kọ́lọ́nì Ọ̀yọ́ mọ́, tí wọ́n á fẹ́ bá wọn jà, tí ìjà wa gbóná gan ni Ẹ̀gbá fi sá wá sí Abẹ́òkúta. And after just around the same time tí ìjà yẹn ń ṣẹlẹ̀ pẹ̀lú Ìjẹ̀bú àti Òwu, ìgbà tí wọ́n finally defeat, tí gbogbo combination of Yorùbás, coalition of Yorùbá army tó defeat Òwu, tó á fún wọn ní passage past Ìjẹ̀bú land wá sísàlẹ̀, ni wọ́n ní invitation láti Sódẹ̀kẹ́ pé kó máa bọ̀, pé ilẹ̀ wà ń bẹ fún wọn. So ìyẹn náà fi débẹ̀. Tí accent wọ́n bá dẹ̀ jẹ́, tí dialect wọ́n bá sound similar lénìí, nítorí pé
close proximity ó máa ń cause two different accents kan after generation kan almost delve into each other. Ìdí ẹ̀ nìyẹn. The original Ẹ̀gbá of the Ẹ̀gbá people lénìí ó yàtọ̀ sí original accent wọn ní Ìkọjá Ìbàdàn. The accent of the Òwu lénìí ó lè wà a little bit similar because wọ́n wà ní close proximity bẹ́ẹ̀ kì í ṣe kan náà o. Bẹ́ẹ̀ ìgbà tí wọ́n á tún wá padà tí wọ́n á meet ní abẹ́ Olúmọ ìgbé papọ̀ wọn ìṣe papọ̀ wọn ó jẹ́ kí accent wọn this time kó delve more into each other. Doctor, ṣé before 1876 ni or pre-1876? Oh, way before 1821 lélẹ́yìí ṣẹlẹ̀. 1821 lógun yẹn start ó dẹ̀ end 1825. Okay, all right. Okay. Ẹ ṣeun. So, Adé's iPhone, kí ni orúkọ yín tẹ́ fẹ́ kí n pè tí n bá fẹ́ pè tán? Àjọkẹ́ ni mà, ẹ káalẹ́ mà. Mo kí gbogbo ilé o. Ẹ̀yin ìyá mi bàbá mi, ẹ káalẹ́. Ṣé a lè rójú yín? Bẹ́ẹ̀ bá fẹ́ rójú yín, ẹ kò ṣe nǹkan kan. Ohun yín tá a gbọ́ náà ti tó. Ojú mi wà lórí ìdílé ìbọ̀tẹ̀, ẹ má bínú mi nílé ìṣojú mi ń sìn. Ó dáa, bó bá dijọ́ mẹ́jọ ẹ ṣì àbí ẹ jẹ́jẹ́. Màá ṣì ẹ mọ̀ mí dáadáa, àkọ́kọ́ mi kọ́ rèé. Ẹ ṣe. Èmi ni mo ju kinní yín sórí TikTok tí bá yín polówó ẹ. Ẹ ṣeun, Ọlọ́run ọmọ nífẹ̀ẹ́ yín o. Àmín. Ẹ ṣe àdúpẹ́, mo kí gbogbo ilé látòkè délẹ̀ ẹ̀yin ìyá mi bàbá mi. Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé nípa ti Òwu tí ẹ sọ yẹn, gẹ́gẹ́ bí irú àwa tá jẹ́ ọmọdé wọ̀nyí, a rí i pé Òwu wà níjẹ̀bú náà tó tiẹ̀ jẹ́ pé a máa ń ṣe Òwu Day tá a bá wọn lọ tó wà níjẹ̀bú. So èmi feel pé Òwu wà káàkiri kì í ṣe Ẹ̀gbá nìkan àbí nǹkan kan, kódà àwọn Iléṣà bí ṣe gbọ́ nǹkan wọn yẹn káàkiri ní l'Òwu wà. Òwu wà lọ́nà Kire lẹ́gbẹ̀ẹ́ Kire. Orí ẹ̀ l'Òwu nìyẹn. Orílẹ̀ Òwu ni ló wà lẹ́gbẹ̀ẹ́ Ìkirè. Madam iPhone 2. Ká tiẹ̀ tó máa separate wọn, èmi lérò pé ṣé Òwu l'Òwu ń jẹ́ àti wípé ẹ má bínú ẹ jọ̀ọ́ o, ẹ foríjì mi. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá jẹ́ lápapọ̀, torí tá bá ń sọ pé ọmọ Yorùbá pé ìmọ̀ wa ṣọ̀kan, èmi lérò pé à ń tanra wa jẹ. Then irú nǹkan tó ń fàjà tó ń ṣe gbogbo kinní wọ̀nyí tó lè tún máa, ó dàbí pé ìgbà téèyàn bá máa ta tún máa wú nǹkan síta ní àárín ara wa pé bákan, èmi feel pé nǹkan tó jẹ́ pé ó máa fẹ́ lè so wá pọ̀ tá máa fi máa gbàgbé irú àwọn nǹkan. Mi ò fọkàn sí pé bátìrì lọlẹ̀ rárá. Pé bóyá yẹn ni ẹ̀bá túbọ̀ máa fi kọ́ wa dáadáa ọ̀nà tá máa fi so pọ̀ tí mo wá máa fi ṣọ̀kan, because mo rí wípé láàárín àwa Yorùbá gangan pàápàá a máa ń discriminate, and ìfẹ́ yẹn kò, àfi tá bá máa tanra wa jẹ pé yes, a kì í gbárùkù mọ́ra wa tó bó ṣe yẹ tí nǹkan bá ṣẹlẹ̀. So a ti separate àwọn nǹkan tó bá dẹ̀ jẹ́ wípé ó máa mú wa tá máa fi súnmọ́ra wa, wípé àwọn tán ọ̀tí ẹ̀ gbọ́ nípa pé ìjà kan àbí nǹkan kan tán bá pàdé ẹ̀ tán nínú history or something like that, ó wà okay. But lọ́wọ́lọ́wọ́ yìí tí àwọn kan ń gbógun ti wà, tí wọ́n ń wá láti àwọn àtìkíní àtìkejì tó fẹ́ fi wá sáàárín, èmi lérò pé àbájọ pawọ́pọ̀ kí a wá gbogbo nǹkan pé kí ni Ẹ̀gbá àti Iléṣà àti Igbá kan àti Kòkó Bàbá Ṣàsùn tó máa fi parapọ̀ tí gbogbo nǹkan máa fi ṣe kinní. Ẹ má bínú ẹ̀yin ìyá mi bàbá mi o, bí mo ṣe rò ní o, ẹ má bínú opinion mi.
ẹ ṣeun kó tó di pé n ó fi gbohùngbohùn lé bàbá Oyèfúlẹ̀ lọ́wọ́ mo fẹ́ sọ nǹkan kan àkíyèsí yín dà ojú tèmi wá fi wò ni pé bí ọmọdé ò bá bá ìtàn á bá àwí gbọ́ ṣé ẹ rí tá a bá sọ̀tàn ara wa àwọn ẹni ibi wọn ò parọ́ lórí ìtàn ara wa nǹkan bá sì sọ fún wa ńgbà tó jẹ́ pàwọ́ oní nǹkan àbá sọ ètàn bá gbé fún wa náà la máa gbé káàkiri kò sí bá a ṣe lè ṣe ní ilẹ̀ Yorùbá bá a ṣe láti àárọ̀ títí di ọ̀túnla mẹ́wàá oníkangun nkangun gbogbo wa la ní ibi tí a ti bára wa tan àti ibi tí a ti bára wa tan kábíyèsí ọba Mátẹ̀mílọ́lá Sàká Alhaji àgbà nígbà tí wọ́n wá sí orí Yorùbá Gbòde níjọ́ yẹn wọ́n ṣe àlàyé torí pé kó tó di pé àlàyé yẹn wá èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ní iyèméjì lórí Òwu Àtẹ̀gbá ṣùgbọ́n wọ́n sọ lẹ́yìn ìgbà yẹn mo tún wá lọ sí ọ̀dọ̀ wọn nínú oṣù kẹjọ tí ó kọjá nígbà tí ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní ilẹ̀ Yorùbá mo wá lọ mo wá rí i wípé Abẹ́òkúta la máa gbà kọjá tá a fi máa wọ Òwu orílẹ̀ Òwu wà lọ́tọ̀ ìlú Òwu ó wà lọ́tọ̀ gbogbo bẹ̀ ó ní mo sì dé kábíyèsí sì ṣàlàyé bó ṣe jẹ́ ààfin wọn tóbi gan-an Òwu èyí tí ẹ ṣe pé bóyá ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ìlú mi ìlú ńlá ni ìlú ńlá ó ní wọ́n sì sọ gbogbo ìtàn tá a bá ń sọ ìtàn nígbà míì ó máa ń ràn wá lọ́wọ́ torí pé táwa bá ti sọ àwa oní nǹkan tá a bá sọ ó máa ràn wá lọ́wọ́ ju kí ará àta kó lọ sọ àwọn òyìnbó ti bà ìtàn wa jẹ́ wọ́n ti kọ ẹ̀yìn wa síra wa wọ́n ti sọ wá di ọ̀tá ara wa nítorí náà ìwọ̀nba tá a bá mọ̀ kírú àwọn tó mọ̀ kí wọ́n tó tán nílẹ̀ ó yẹ ká máa sọ bí ojú ọmọdé tèmi tàbí ọgbọ́n obìnrin tàbí méjèèjì lápapọ̀ bó ṣe rí nù bàbá Oyèfúlẹ̀. ẹ ṣé ìyá mi mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ṣùgbọ́n èmi ìbá ní kẹ́ tún bá wa rìn mọ́ àwọn ọba àwọn yẹn jù bẹ́ẹ̀ ṣe rìn yìí pé ọ̀nà tí a máa fi dìkan náà tí nǹkan máa fi dá táyì máa yìí fi pé bóyá bì kan láti wá àwọn kan ló ṣe gbá kan àwọn kan ló ṣe kinní yẹn tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa tá máa mọ̀ pé a ní bàbá níbì kan tá lè lọ sábà tí ò kì í ṣe wípé àyè máa wo pé àwọn wo la fẹ́ lọ rojọ́ fún tàjà bí ọmọ aláìní ìyá aláìní bàbá tàdé sọ pé a ní àwọn ọba tó ọba ẹ má bínú o because it's like pé àti ẹ̀ léèyàn kankan tí nǹkan kan bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni so èmi feel pé irú gbogbo àwọn nǹkan kéékèèké bẹ́ẹ̀ yẹn ló yẹ kí kẹ bá wa mójútó ẹ̀yin bàbá mi ìyá mi because ààrùn impact àwọn ọba ẹ má bínú ó ṣe bí kínní. bàbá Oyèfúlẹ̀ ó dọwọ́ yín ẹ bá wa dáhùn sí yẹn. ẹ ṣe gan ni ó dàbí ẹni pé madam iPhone ó dẹ̀ ń pé wọ́n late díẹ̀ kínkínní láti wọlé láti listen kọ́sínkọ́ tí mo sọ alákọ̀ọ́kọ́ ni pé gbogbo Yorùbá ìkan náà ni wá Yorùbá ò pé méjì in fact pé Yorùbá ò pé méjì yẹn mo spend about 10 minutes láti explain ẹ̀ ìkan náà ni wá àti Ìjẹ̀bú o àti Ẹ̀gbá o àti Ọ̀yọ́ o àti. mo wà pẹ̀lú yín láti bẹ̀rẹ̀ sà irú Ìjẹ̀bú tẹ́ sọ pé játijàti àbí nǹkan bó tẹ̀jọ́ ọ̀nà pé bẹ́ẹ̀ mi ìbá ní kẹ́ máa bá wa dà pé so that irú èdè yẹn náà kò ní wáyé láti so wá pọ̀ ẹ ṣé. Madam ẹ ṣé gan, thank you for your advice
èmi ti rí Ọ̀túnba mo jẹ́ ilẹ̀ Ìjẹ̀bú so tí n bá kóòtù nǹkan táwọn èèyàn sọ ń pa Ìjẹ̀bú strength of character fún gbogbo wa ni pé èébú ò lè rọ̀ wá Ọ̀túnba ni mo jẹ́ ilẹ̀ Ìjẹ̀bú so tí àwọn kan bá pé Ìjẹ̀bú játijàti èmi mọ̀ pé Ìjẹ̀bú ò ṣe játijàti nǹkan tó kàn sọ nìyẹn and it's good to repeat what history told us so ibi tí yẹn ti wá. Okay, sir. And the other point nípa pé òwú pọ̀ káàkiri yes òwú pọ̀ orílẹ̀ Òwu ni gbogbo wọn ti wá in the northern part of Yoruba land after the Òwu War 1821 to 1823 tó wá ní 23 yẹn ló wá very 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 hard ṣe pé it was not until 1825 to fi defeat wọn combination of gbogbo àwọn groups náà kóra wọn pọ̀ láti defeat Òwu ìgbà tó ń defeat Òwu wọ́n destroy gbogbo ìlú yẹn pátápátá tó yẹ pé even grass ò ní hù ń bẹ̀ wọ́n dẹ̀ fi èpè náà sí náà pé nǹkan kò ní hù ní Òwu ní orílẹ̀ Òwu ìgbà yẹn náà wá fún wọn ní free passage to go past Ìjẹ̀bú Òwu tẹ̀sán yẹn yes Ìjẹ̀bú Òwu wà àwọn lára àwọn tó ń lọ yẹn wọ́n stop by there not only ní Ìjẹ̀bú Òwu wọ́n wá sí Ìjẹ̀bú Igbó Jàpárá kọ́ ní Àtìkòrè area of Ìjẹ̀bú Igbó tí wọ́n tún dúró síbẹ̀ náà tó ṣì ń pera wọn ní Òwu up till tomorrow and the vast majority of them wọ́n wá listen hacking sí nǹkan tí Sódẹ́kẹ́ sọ fún wọn ẹ máa bọ̀ ní abẹ́ Olúmọ ní gbogbo ní most of them wá end up ní Abẹ́òkúta. Yeah. Ẹ ṣeun o mo wà ń bí ẹ ṣeun alàgbà mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín alàgbà Tinú ṣé alàgbà Tinú Adé ni àbí Yèyé Lófin? mo ń gbìyànjú láti tú yín lẹ̀. Lófin ni o. Yèyé Lófin. Bẹ́ẹ̀ ni. Ìyàwó Ìbàdàn. Ìyàwó Ìbàdàn ọmọ gbọ̀ngàn. Ẹ̀yin ni ẹ̀rú ọ̀kan ọlọ́fà mọ́jọ. Ọlálọ́mí ọmọ Abísújó kan. Ọmọ Abísújó kan lóko ìjàkadì fákáfìkì lóró tọ̀fà. Ìyá wa kẹ́pẹ́ o. Ìjà kan. Tí wọ́n ń jà lọ́fà ọmọ ìjàpẹ̀ kí abẹ́ Òwu. Èèyàn mẹ́fà ló ń ṣẹ̀mí lọ́fà mo rò pé gbogbo ń ṣe mistake o ìyá Ìjẹ̀bú ní Tinú Adé o. Actually, Dr. Yefule ni mo bẹ̀rẹ̀ mo ní báyìí. Ó lè jẹ́ ìyá Ìjẹ̀bú ọmọ gbọ̀ngàn ni. Exactly. Ẹgbẹ́ ọ̀dà ọlọ́run àti Jẹ̀bú àti Jẹ̀bú àti Ìbàdàn àti Jẹ̀bú àti Àtẹ̀gbá ìkọ̀kan náà ni. Ìkan náà ni gbogbo wa. Ẹ jẹ́ ìrọ̀ èyí tèmi sọ̀kọ̀hún ẹ jẹ́ ìsọ̀rọ̀ mi àti Ìjẹ̀bú àti Gbọ̀ngán Ọlọ́run ò ní í ṣe gbogbo yín ní abẹ́lẹ́jà yẹn Ìbàdàn lóníyàwó rẹ̀. Bàbá wa wù yín èmi ti ṣàdúrà pé kọ́lọ́run má ṣe yín ní abẹ́lẹ́jà yẹn o kò jẹ́ bó ṣe jẹ́ ẹ ṣe lẹ́jàre. Èdè yẹn ó remind me of my youth. Ẹ káàsán ẹ kúlé gbogbo lé. Dr. Yefule àtàwọn bàbá Adébóyè àti bàbá Bánkọ́lé ẹ ṣé gan ni ọpọlọ yóò níjọba bíi màmá Yusuf ṣe máa sọ gbogbo nǹkan tẹ́tí ń sọ látàárọ̀ ni mò ń enjoy àti mọ́mí Àbíkẹ́ tán sọ̀rọ̀ I believe tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé bóyá wọ́n sọ̀rọ̀ nípa Ìjẹ̀bú nǹkan kan mo kàn ń rẹ́rìn-ín ni kí Dr. Yefule tó sọ fún wọn pé èmi fúnra mi ọmọ Ìjẹ̀bú ni mí ṣé mọ̀ ó dàbí àwọn òyìnbó mo digress tó máa ń sọ pé tó máa ń lo n-word táwa dúdú àtàwọn dúdú tán bí sí Amẹ́ríkà nǹkan tó máa ń bá wọn jà nǹkan ṣùgbọ́n wọ́n máa ń wá sọ pé àṣebẹ́yìn náà máa ń pera yín ní n-word yẹn ṣé mọ̀ àwa lè sọ síra wa because it's coming from a different place but tẹ́yìn tẹ́ wà lọ́hùn yẹn tẹ́ bá sọ you are coming from a different place. You don't have the privilege to say it. So,
òun lọ̀rọ̀ Ìjẹ̀bú jàtìjàtì tí Dr. Yefule lò expression yẹn. So the reason tí mo ṣe ní pé mo fẹ́ sọ̀rọ̀ ni pé nítorí òwú àti nǹkan tẹ́ sọ nípa òwú mo rò pé mo chat sínú kínní 2 times sí pé of course èmi gan àti àwọn Awẹ́ òwú ni wọ́n sọ wípé bàbá tó dá Awẹ́ sílẹ̀ Ọ̀làdòkun wọ́n máa ń sọ pé Awẹ́ Ọ̀làdòkun ní Ọ̀yọ́ state pé òwú ni gbogbo wọn ti kúrò wípé wọ́n wá lọ wọ́n sọ pé wọ́n wá dé sí abẹ́ igi kan torí wọ́n ṣe sọ fún wọn pé ibì kan náà máa dé nǹkan kan so ìgbà tán dé abẹ́ igi arúwẹ́wẹ́ yẹn náà wá ní òkè ibi iná ni ká ti dúró so Awẹ́ so tán bá ń kì wá wọ́n máa ń kì wá pẹ̀lú òwú náà òun ni mo ṣe sọ pé kémi náà bá yín dá sí ẹ ṣeun. ọ̀pọ̀lọpọ̀ ìran mo dúpẹ́ gan-an amòfin yín tí wàá fi nǹkan míì kún orúkọ yín a máa pè yín ní amòfin mọ̀tàn. nígbà tí Dr. Yefule ti dópin tán yẹn. káyìn náà sí gbogbo èèyàn ni ó mú òye lọ lónìí òní dáńtọ́rọ̀ ògùn kálukú ni ó mú òye lọ. nítorí láì ni wọn ni mò ń tò. bẹ́ẹ̀ ni ẹ ṣeun láì dáadáa ni. ẹ ṣeun. ṣé ẹ rí nílẹ̀ Yorùbá afọ́nká púpọ̀ jù fún àpẹẹrẹ oríkì Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àdìílẹ̀ dógún ọmọ àdìílẹ̀ kíkú ó tó dé ọmọ wáwá kan là á kọ́ba ọmọ wàwà kan là á kọ́ba ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ àgbọ̀nyùn ìran Ìkòyí tẹ́ ẹ bá wo even geographical location wọn níbi tí wọ́n gbilẹ̀ sí wọ́n wà káàkiri ni. Ìkòyí wà ní Kwara State Ìkòyí ó wà lọ́nà Ìbàdàn Ìkòyí kan tún wà tí ó jìnnà sí Ọ̀yọ́ Ìkòyí ti Ọ̀ṣun ni èyí tí mo sọ pé ó súnmọ́ Ìbàdàn ní agbègbè Ìkirè Gbọ̀ngàn bàbá Adébóyè. ó wà ń bí Ìbàdàn ló súnmọ́ Ìkòyí. Ìbàdàn tó ibi tẹ́ ìgbà yọ sí mi ìyá. ṣé òun náà ń pè ní Ìkòyí ṣé òun ní Ìkòyí ilé. ó ní Ìkòyí ilé ibẹ̀ Ìkòyí ilé náà kò jìnnà sí kí ló pè anyway kò jìnnà sí Ìkirè. Okay. Then ẹ jọ̀ọ́ ẹ má bínú ọ̀dẹ́ Ìkòyí kan tó wà ní Oríire local government about 8 or 9 miles from Ògbómọ̀ṣọ́ towards Ìbẹ̀tì. Ìkòyí kan tó wà l'Ékòó. That's right. ṣé ẹ ti wá rí Ìkòyí Èkó yẹn ni ti àwọn Àwórì àwọn upper class nìyẹn. àwọn Ọ̀túnba ló lọ dá yẹn lẹ̀. àwọn tó wà ní Oríire ní Ògbómọ̀ṣọ́ side àwọn máa ń lè claim pé àwọn èèyàn àwọn ló lọ establish Ìkòyí tó wà l'Ékòó mi ì mọ òótọ́ ọbẹ̀ yẹn. ó ṣeé ṣe ṣùgbọ́n nǹkan tí ibi tí èmi ń bọ̀ ni pé ìlú àwa Yorùbá afọ́nká púpọ̀ àwọn Ìkòyí tí a sì ń sọ yìí jagunjagun ni wọ́n máa ń jagun tà ibi tán bá dé tíbẹ̀ bá gbè wọ́n bẹ́ẹ̀ ni ẹ ṣeun ìdí rèé tó fi jẹ́ pé a lè rí bá a ṣe lè rí Òwu káàkiri bẹ́ẹ̀ náà ni a lè rí Ìkòyí káàkiri ní ilẹ̀ Yorùbá torí náà mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ti mú ìtàn wá lórí eléyìí bàbá ẹ ń ṣòǹlẹ̀ mo sì rí ọwọ́ yín àbí ọwọ́ tàná ni àbí tòní. ọwọ́ tuntun ni wọ́n kàn fẹ́ ṣe ajánásì díẹ̀ ni. Okay. Number 1 kò síbi tẹ́ ẹ lọ́lé ayé yìí tí ẹ ní bá ẹ̀yà nínú èdè kan náà orílẹ̀-èdè kan náà ni wọ́n ṣùgbọ́n ẹ̀yà wà bíi Èkìtì Ìjẹ̀bú Ọ̀yọ́ Ìgbàwo á wà bẹ́ẹ̀ nítorí pé ilẹ̀ ti tóbi jù kí gbogbo wọn máa sọ nǹkan kan náà lójoojúmọ́ lọ
tó bá rẹ̀ ti ju bíi 10 to 15 miles síra wọn wọ́n á máa pe nǹkan wọ́n á máa sọ nǹkan ní èdè tó yàtọ̀ síra wọn níwọ̀nba. Òun ni wọ́n ń pè ní olóyìnbó pè ní tribe. Yorùbá is a nation. Yorùbá is a nation, orílẹ̀-èdè. Ìjẹ̀bú, Ọ̀yọ́, Òwu, they are tribes within the nation. Lè fẹ́rù ẹ̀ kù. The thing is, how do you manage the diversity within your nation? Within the Yoruba nation, diversity tó wà láàrin wa, a máa ń fira wa ṣe yẹ̀yẹ́ ni. Inú wa yọ síra wa tó jẹ́ pé ìyàtọ̀ tó wà níbí ìyàtọ̀ tó wà níbẹ̀ yẹn kò fìgbà kan le tó bá a ṣe wá sọ pé ó le tó ń gbà táwọn òyìnbó dárú sí dá sáàrin wa. Nígbà mo wà kékeré, nígbà táwọn ará Òwu bá ṣe àwọn Òwu gbọ̀ngàn tó bá ń ṣe àjọ̀dún wọn, ẹ mọ̀ bó ṣe máa ń kọrin. Òwu lákọ̀dá o, bẹ́ẹ̀ ló wù ẹ́ béèrè wo. Òwu wo ni wọ́n fẹ́ kí n lọ ti béèrè? Òwu Ìjẹ̀bú ni, àbí t'Abẹ́òkúta, àbí ti Ìwó. So, principally ó mean pé priority tó kálukú fà mọ́ra rẹ̀ to look better than the next person. It's just nice competition of jokes and values. Wọn ò ti torí yẹn máa dùnbò ara wọn rí kóyìnbó tó dé. Number 1 nìyẹn. Number 2, ìtẹ́mi ká Ìjàyè people around Ìjàyè area, ibẹ̀ làwọn original Ẹ̀gbá wà wọ́n tó move lọ s'Abẹ́òkúta. Gbogbo ilẹ̀ tó wà ní Ìbàdàn yẹn, I'm not joking now, ilẹ̀ Òwu ni kó tó move lọ s'Abẹ́òkúta. Kó dẹ̀ tó d'Abẹ́òkúta, àwọn Ìjẹ̀bú ti ní contact pẹ̀lú Òwu tí wọ́n fi ní Òwu níjẹ̀bú lẹ́gbẹ̀ẹ́ Ìjẹ̀bú Gbó. Wọ́n ní Ìkòròdú. My very good friend tájọ jẹ́ classmate in high school àti tátújẹ gbénu dormitory kan náà ní University of Ibadan. Unfortunately, he passed away. His name is what? Akin Odùolówu, Ìjẹ̀bú dẹ̀ ni. I mean, Ìkòròdú. So, ó mì pé belonging to different tribes within the same nation kì í fa wàhálà. Ó lè máa fa yẹ̀yẹ́ o. A máa kura wọn ní Ìjẹ̀bú Oníbọ̀n, kìnnìkan ṣe lẹ́dẹ̀ gbàkọ́. All convivial whatever. Ìyẹn ò sọ pé a máa jẹun. Ìyẹn ò sọ pé a máa fẹ́. Now, later on, tí competition bá wà láàrin ọba Ìgbá, ọba Àwo, wọ́n lè máa sọ pé characteristics táwọn kan ní ó yàtọ̀ sí táwọn kan. Àwọn Ọ̀ṣun ìwà wọn yàtọ̀ sí àwọn Ìjẹ̀ṣà kìnnìkan ṣe lẹ́yìn pàkọ́. But gbogbo tá à ń sọ yìí kì í ṣe pé kí wọ́n wá mú kan nínú wọn kí wọ́n compare pẹ̀lú àjòjì. Kò sí ẹni tó sọ pé kò sí Yorùbá tó máa sọ pé Òwu is Àgànyìn. No, they wouldn't do that. And they wouldn't prefer Àgànyìn to Òwu because tẹni tàkìsàn tààtàn. So nǹkan tí àǹtí wa ń sọ ó yé mi pé ká má jẹ́ kí the little allowable competition tó wà láàrin wa ká má jẹ́ kó di bàbàrà, because we need a basis of unity and moving forward now that we didn't have before. But ní jẹ́ kó di bàbàrà. But ní lè gbàgbé rẹ̀ because odò tó bá gbàgbé orísun rẹ̀ gbígbẹ nígbẹ. Bẹ́ẹ̀ ni. So gbọ́dọ̀ gbàgbé orísun wa. What were the challenges we had to manage? They are just as important as how did we manage them. Ẹ ṣé. Olóòtú iṣẹ́ wa ń bẹ̀. Ó ti lọ gbọ̀ngàn. Wọ́n ti lọ gbọ̀ngàn. Òwu nìyá yẹn o kò. Iṣẹ́ mo. Máa jíṣẹ́ fún wọn sà.
ṣe Àwórì wà lẹ́gbẹ̀ẹ́ Òwu náà àbí bẹ́ẹ̀ kọ́. Ọ̀túnba. Yes, sir. Mo níṣẹ́ ẹ̀ jíṣẹ́ fún ẹ jìnnà síra yín. Bẹ́ẹ̀ni. Alájà ti dé. Wọ́n ti dé o. Ẹ ṣeun. Gbogbo ẹ̀ tẹ̀ fún wọn. Gbogbo ẹ̀ tẹ̀ ti dìbò fún wọn. Ẹ bá ti wá sínú Yorùbá Gbòde ẹ rí bá a ṣe ń búra wa. Ìjẹ̀bú Ẹ̀gbá mú gbọ̀ngàn every know we saw the friendly camaraderie. We are one and the same people. Yeah. Bẹ́ẹ̀ni. So bàbá Bánkọ́lé ẹ ti fẹ́ sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ mo ní ìbéèrè ní ẹjọ́ nípa àwọn ọ̀rọ̀ tá a sọ kọjá yìí. Ó yàtọ̀ sí ti ogun tá a ń sọ lọ́wọ́. Ni wípé tá a bá wo ilẹ̀ Yorùbá láti ìsàlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ omi lọ sókè tó fi dé Kwara, Kogi, tá a bá ń sọ̀rọ̀ èdè wa yíra wa dóò wà àwọn dialect lè fẹ́ bírì bẹ́ẹ̀ èdè yẹn èèyàn ó ń yíra wa dáadáa and tẹ́ bá dẹ̀ wo space you are talking of about bóyá 200 miles or something like that. That is from from south to north. From east to west, ìyẹn tún jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ. So, but mo wá wo gbogbo our former Bendel states tẹ́lẹ̀ tí ò tiẹ̀ tó Ìbàdàn province or kò tiẹ̀ tó one province ní western region. Èdè tá ń sọ ń bẹ̀ wọ́n tí mo gbọ́ ni pé mi ò lọ síbẹ̀ bẹ̀ wọ́n sọ pé bòmí wà pé 5-8 miles away with different language, not even dialect. Náà ń sọ níbẹ̀ tó pọ̀ lóríṣiríṣi. Lóòótọ́. Ṣé rí pé mi wá rò pé irú blessing wo làwa Yorùbá ní tó pé Ọlọ́run kan ti dá wa bẹ́ẹ̀ yẹn ta tó fi wá tún wá lọ sí area outside the country gan pàápàá tó lọ sí Dahomey lọ sí gbogbo ẹ̀ Togo tó pé èdè adẹ̀ ń gbọ́ra wa ṣùgbọ́n àwọn tó I mean just look at the enclave they were in or they are in tó pé wọn àti ẹ̀wà gbọ́ra wọn yé ṣe rí pé àwa Yorùbá yẹ ká máa rò ó kàn pé a ò value bọ́lọ̀ ń ṣe nífẹ̀ẹ́ wa tó kò ní ká lè mọ iye ara wa tó mo kàn fẹ́ sọ nìyẹn ẹ ṣeun olóòtú. Ẹ ṣeun mo dúpẹ́. Bẹ́ẹ̀ ni bàbá. Ní ọdún 1859 àwọn kìrìyó sẹ́mẹ̀sì olórí wọn jẹ́ David Hindara ìyàwó rẹ̀ Anna Hindara òyìnbó ni wọ́n á mú àwọn èèyàn tó jẹ́ àlùfáà sẹ́mẹ̀sì tó jẹ́ èèyàn Yorùbá wọ́n mú wọn lẹ́yìn wọ́n lọ sí Ilé Ifẹ̀ wọ́n lọ bá Ọọ̀ni àtàwọn ìjòyè rẹ̀ pé àwọn fẹ́ kí ó kó dàpọ̀ mọ́ wọn kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀sìn kìrìyó wọ́n wàásù lọ títí Ọlọ́run ló ṣe báyìí Ọlọ́run ló ṣe báyìí ó ṣàṣọ oríṣiríṣi nǹkan tí Ọlọ́run ṣe pé kò gbogbo tí ẹ̀ ń ẹ̀sìn tẹ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ gbàgbé yẹn máa ṣe tọ́lọ́run tá a mú wá láti ìdálẹ̀ kíní kẹsẹ̀ lẹ́nu papọ̀ nígbà tó sọ gbọ́rọ̀ tí wọ́n sọ tán Ọọ̀ni ayé ìgbà yẹn kì í báyàn sọ̀rọ̀ o yọkẹ̀ jókòó síbẹ̀ àwọn òjòyè àsọ̀rọ̀ àdé ìgbà táwọn yẹn bá sọ nǹkan tí wọ́n sọ tán á wá yàn kan nínú àwọn tó jókòó tì pé kó dá àjòjì yẹn lóhùn ló bá mú ẹnìkan the youngest of the chiefs pé kó dáhùn ìdáhùn tó fún wọn ni la máa rí múlò nínú ìtàsọ lónìí. David Hindara translated it into his book as follows. Ó ní water is purest at the source. Pé orísun lomi tí tòrò jù. Once you leave the source,
omi yẹn wá gbanú àgbàrá lọ sí ibòmí odò gbá odò lẹ́yìn á wá kó pàǹtí tó bá rí ń bẹ̀ kò tòrò mọ́. ẹ̀yin tẹ́ ẹ lọ sí ìdálẹ̀ ibi ni gbogbo yín ti lọ ibi ayé ti bẹ̀rẹ̀ rí ibi ayé ti bẹ̀rẹ̀ rí nígbà tí kóra yín tẹ́ ẹ lọ bòmíì omi tẹ́yìn gbé bọ̀ yẹn omi rúdurùdu ni kì í ṣe omi tó tòrò bí ó ṣe rí lọ́dọ̀ wa bí ni gbogbo ẹ ti bẹ̀rẹ̀. It's the same thing tó ń ṣẹlẹ̀ sí Yorùbá. Those who started in Ife believe that they are the source of all of us, Yoruba or anybody else. In particular, they are the source of Yorubas. The further you are from Ife, the different you might sound from Ife people. And the different you will sound from somebody else who went in a different direction. It is that difference that we celebrate in jokes and what have you. Ìyẹn ò sọ pé kí gbọ̀ngàn kọ́mọ́ fẹ́ Àwórì. Ìyẹn ò sọ bẹ́ẹ̀ kò sọ pé kẹ́kìtì kọ́mọ́ fẹ́ Jẹ̀bú. No, he didn't say that. They will rapidly do that. When I was young, they will more rapidly do that than go and marry somebody from England or Wales or what have you. Torí ìyàtọ̀ yẹn ti wà, not just physical, but linguistic also. Báwo lẹ ṣe máa sọ̀rọ̀ nígbà ìgbédè ara yín? So mo fẹ́ ká, I'm really campaigning for us to continue to share our past, but do it intelligently bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó má dọ̀rọ̀ ọjà. That's all. Ẹ ṣeun o, Ọ̀túnba Babaláworì, Owú Ìwórì, Owú Àwórì. Now that ẹ ti mọ̀ pé inú àwọn gbogbo Yorùbá tá à ń wí àwọn ìtókù máa ń fẹ́ káwọ́ rí fẹ́ ọmọ wọn torí popularity àti elegance wa. That's fine. Yeah. Ẹnìkan kan ò lè take yẹn away from us. Àwọn Ìjẹ̀bú dẹ̀ use mọ̀ pé kán máa fẹ́ Àwórì torí àwọn torúkọ Òṣogbo, Ògbómọ̀ṣọ́, Ìgbọ̀ngàn àfi bẹ́ẹ̀ mọ̀ wọ́n, but that's fine. Now, ṣe rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ju pé arábìnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ìfẹ́ unity òun làkójú òfin yóò dà pé is one of the main things to miss láàrin wa. We are very nice people, but ibà ṣe the nice tó yìí náà la tún ní àwọn ìwà kan tó yọ wá lẹ́nu. Ó dàbí ebú tó máa ń búyàn tó máa ń dùnyàn nígbà táwa kéré kán pè ní wọ̀nbílíkì wọ̀nbìyà tàbí kán pè tó ẹ̀ ó tiẹ̀ mojú ọmọra ṣe nǹkan kan. Gbogbo àwọn ọmọlúwàbí ètò sí ti lọ. Ẹ rí pẹ́ lómi àní no mo ti fi kíní dá orí àbúrò mi, mo ti fi dórí ọ̀rẹ́ mi ní kò tún tẹ̀lé ṣe. But today ìyá rẹ̀ láti ta property ọmọ ẹ̀ fún Igbo fún àwọn ọ̀dà ẹ̀yà mi, which I think is a problem, and I think maybe it's a high time we need to start àwọn scientists, àwọn engineers, àwọn oríṣiríṣi kábẹ̀sí wa tá a bá tiẹ̀ mọ̀ bí wá ká mọ̀ bá ṣe fẹ́ reduce ìkíní wọ̀nyí because it's affecting us. And ojoojúmọ́ dẹ̀ làṣírí dẹ̀ ń tú pẹ̀lú àwọn tán gba ẹ̀sìn wa tán gbèmí lé wa lọ́wọ́. Now we know unless they ever contradict, tí a bá fẹ́ contradict Bible fún àwọn, I'm sorry, I'm not anti any religion. I don't do religion. Now that you know that ẹ̀dá èèyàn látòkè délẹ̀ látòrí Adam and Eve Áfíríkà ló ti wá, àwọn èèyàn dúdú orí wa ló ti bẹ̀rẹ̀. Bẹ̀ tí àwọn tó gbé Bible wọ́n rí pé ní about 200 or 300 or 400 years time àṣírí yẹn máa tú. Torí gbogbo ohun tí wọ́n kà sínú Bible yẹn náà ni most of àwọn èèyàn wa náà ti use mọ́, òun náà fi ń yangàn, òun náà ń refine, òun náà fi ń ṣe preaching. So for me, àwa dúdú àwa tá a dẹ̀ mọ́ra wa báyìí láti wá àwọn àtúnṣe kan sí ọ̀rọ̀ ara wa.
I think it's very very important láti wá àtúnṣe wa náà dẹ̀ ti bẹ̀rẹ̀ pé àwọn nǹkan tó ń jọ á lójú yìí tó dẹ̀ máa tán àwọn nǹkan tá a lè aláwọ̀ pé kí example irú àwọn àní Ìgbò ràǹgbà àwọn Ìgbò ń wùwà wọ́n ṣe nǹkan kan bẹ́ẹ̀ wọ̀nyẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ torí wọ́n ní tí a bá ta ara lè ní ọ̀pọ̀ abáyọ̀ tí máa sọ ọ̀ ní rírà ní àwọn àgbààgbà tó gbọ́ Yorùbá jù mí lọ́wọ́ à ń bì yìí so mi ìfẹ́ ṣe ẹnu mi ìfẹ́ gbé mi gbọ́ Yorùbá so à ń tara wa ní ọ̀pọ̀ jù and it's a big problem and àwọn tó dẹ̀ believe pé wọn ò fẹ́ ká tètè ká lọ wọ́n believe pé ibi táwọn ti ń rí jẹ ni ọ̀rọ̀ federalism tá à ń lò yìí àwọn rí jẹ bẹ́ẹ̀ ni ò fi jẹ́ kí wọ́n support wa torí gbogbo àwọn tó yẹ kán support ọ̀rọ̀ movement Yorùbá self determination yìí wọn ò dá sọ̀rọ̀ wa and it's a big problem it's a big problem tẹ bá wo gbogbo àwọn who is who tó jẹ́ pé wọ́n lè kọ́ wọ́n lè kà tó wọ́n ní connection tó ní gbogbo ẹ̀ tá a bá wo àwọn tí wọ́n lè pe lágbájá tàmẹ̀dù governors to order ìpè àlẹ́yìn tá a fẹ́ rí yìí kò pọ̀ ibẹ̀ tí wọ́n ready láti ṣe tí gbogbo náà fix ọmọ wọn náà fix girlfriend wọn náà fix ìyàwó wọn náà fix family wọn sínú ìjọba tó jẹ́ pé ìjọba tó ń gbé ẹ̀mí Yorùbá gbóná yìí and that is the truth and I think it's high time we need to start looking at how best tá a lè bẹ̀rẹ̀ sí porí àwọn èèyàn wa wálé tẹ bá ní ká má ṣe pati kò sí nǹkan tẹ lè ṣe sí ìyẹn lèmi ṣe fi ilẹ̀ pé Ọlọ́run jẹ́ láburú mo dẹ̀ ti ní máa náà ṣe tí nǹkan kan bá ṣọ̀tá mi tẹ bá sinmi fine tẹ bá dẹ̀ sinmi fine bẹ̀ tí anybody wà lọ wà nídìí wọ́n fẹ́ ná mílíọ̀nù láti ṣe tòkù ara ló máa sápò gba gbogbo àwọn tó wà níbẹ̀ mo dá ní dúró báyìí. lọ́hùn. abẹ́ẹ̀rí nǹkan gbogbo ètò ẹ̀sọ́ yẹn náà ni òun ló dáa ṣé ẹ rí ọ̀rọ̀ àwa Yorùbá ó dọwọ́ Ọlọ́run ó di ọwọ́ Ọlọ́run gbogbo ń tẹ́ ẹ sọ ó mọ́gbọ́n wá ṣùgbọ́n kókó ohun tí ó pa gbogbo ẹ̀ pọ̀ ní public enlightenment ìlanilọ́yẹ̀ ìtanijí pẹ́pẹ́ láàrin ara wa ká lè ta àwọn èèyàn wa jí pẹ́pẹ́ ká lè bá wọn sọ̀rọ̀ ohun tí ò yé wọn ká jẹ́ kó yé wọn ọ̀nà wo la lè gbà a sọ̀rọ̀ billboard a sọ̀rọ̀ jingles a sọ̀rọ̀ gbogbo ẹ̀ owó ni ó ṣe owó ni ó jẹ kò ní jàgbàdo àbá àpòwé hasan sukuta láti Ìbàdàn dé Èkó orí owó ni gbogbo ẹ̀ dálé mo dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ yín ohun yín ò ní bàjẹ́ ibi tí a wá dé dúró báyìí ọ̀dọ̀ bàbá ni màá kọ́kọ́ lọ tó bá ṣeé ṣe àní pẹ́ kò yẹ ká dago 6 lónìí ẹ jẹ́ kí n tún ta yín lólobó pé ní ọjọ́ mẹ́jọ bàbá wa àwíṣẹ àgbáyé wọ́n ń bọ̀ wá bá wa sọ̀rọ̀ lórí ìjìnlẹ̀ ohùn ẹnu Ifá Ọlọ́run ọba yóò ṣọ́ wa jùgbà náà àmì ẹ̀kọ́ àmì arábì. bàbá Adébóyè ibi tá a bá nǹkan dé ní ilẹ̀ Yorùbá ipa wo lẹ rò pé àwọn ogun tí a ti jà sẹ́yìn ipa wo lẹ rò pé ó kó lórí ibi tá a bára wa ní ìsìn ẹ ṣeun. ipa tí ẹ ṣe olóòtú ipa tí àwọn ogun yẹn kó ó jẹ́ ká ǹjẹ́ wọn ò ní fọ́gẹ̀ sí díẹ̀ báyìí. Those wars helped us to underscore our togetherness. A lọ bá Igbo jà lórí ìgbà táwọn òyìnbó dàrin ara wa rú we weren't confronting Igbos, we weren't confronting Hausas, we were confronting one another pé tá a bá kọ́kọ́ tí wọ́n bá sọ pé kí wọ́n lè bá rẹ̀ rú kó lọ́dọ̀ wa wọ́n á kọ́ dàrin wa rú. Well, wọ́n dàrú. But ìgbà tí wọ́n dàrú, we fought to reunite pé
ọmọ ìyá ní akérèkẹsẹ̀ ẹ̀dẹ́gbàkọ̀ and then gbogbo distance tó wà láàrin ara wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti yàyà Ọ̀wọ̀ títí dé Àtàpàbẹ̀ look like a million miles ìgbà tá a bára wa jà tán a rí wípé a súnmọ́ra wa ju even physically ju bá a ṣe rò tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ emotionally very very much so. Ẹ jẹ́ kí n àpẹẹrẹ kinní kan kì í ṣogun ní ogun wà ńbẹ̀ ogun ò sí ńbẹ̀. I was in Accra, Ghana in 1968 more than once. And I would go there on behalf of the West African Examinations Council to meet with officials of WAEC in Accra and other. We were principally in Accra, but we had 2 offices there to settle what the math exam would be for school certificates in subsequent years. But being a young person, the teachers, the officers of WAEC in Accra, wọ́n wá bá mi ní hòtẹ́ẹ̀lì mi, àjọ bọ̀rọ̀ àjọ máa tàkúrọ̀sọ, àjọ máa búra wa. Tẹ́ bá mọ òyìnbó bí wọ́n ṣe máa ń bú Yorùbá ní Accra láyé jọ́hùn. Ọmọ ẹlẹ́yin awó ni wọ́n máa ń pe àwọn ọmọ wa torí àwọn ló ń tẹ̀yìn awó lẹ́gbẹ̀ẹ́ títì but kì í ṣe Yorùbá ni wọ́n fi ń pè ó ansa wọ̀lọ́ òní ẹ̀yìn awó ní èdè wọn ní Accra ansa wọ̀lọ́ níran màmí àlàtà ni wọ́n máa ń pe obìnrin Yorùbá obìnrin màmí àlàtà ansa wọ̀lọ́ níran màmí àlàtà fàbàmù tó bí o. So as far away as from Ọ̀wọ̀ to Accra, a máa fi ra wá ṣe ẹ̀yẹ for the minor differences àkìbára wa jà àkìbúra wa lọ́bẹ̀ o. Just minor jokes about the minor differences between us. So ó wá dijọ́ kan mo ní irú èdè tó tiẹ̀ yàtọ̀ yìí how really different are they? Àwa jókòó ní WAEC ní Star Hotel. We counted 123 words tó jẹ́ pé I will initiate them and they will give me a Ghanaian word that is equivalent. For example, mo ní kí lẹ̀ ń pè which àwọn ọmọ Accra ní àyẹ́ mo ní ẹ mọ̀ pé ní àjẹ́ ní lẹ́yìn pé láyẹ́ ìwọ tó wá láti Kumasi ńkọ́ what do you call which ó ní ọba Ifò ẹ mọ̀ pé ní abẹ́yẹfò ní abẹ́yẹfò ọba Ifò ni wọ́n pè ní Kumasi àyẹ́ ni wọ́n pè l'Accra. Are they really not Yoruba? Different dialects. A lọ bẹ́ẹ̀ lọ kìíní kan so many other words mo ti gbàgbé over 60-something years. But ibi tí mo bá ọ lọ ni pé àwa ogun tí ẹ sọ pé kí ni ogun yẹn fi ṣàǹfààní fún wa ogun tí wọ́n fi tú wa ká òun náà làwa fi kóra wa jọ. Ìgbà tá a tú ká tó díwọ̀n bá ìgbà táwọn tó ń tú wa ká ò rí ọ̀rọ̀ tí wàá mọ̀mọ́ a bẹ̀rẹ̀ sí trade láàrin ara wa. So principally ọwọ́ wa ló kù sí. There is nothing ní mọ́tò kan wà ní Ìbàdàn àwọn mọ́tò bọ́ọ̀lù kájà tí wọ́n fi ń kó èrò wọ́n kọ́ sínú orí mọ́tò yẹn báyìí no condition is permanent. So ọwọ́ wa ló kù sí nǹkan tá a fẹ́ fi past experience wa ṣe. What is important is kí la lè fi ṣe ìta lè fi ṣe is part of the character of the Yoruba the ọmọlúwàbí dictum kí ọmọlúwàbí fẹ́ fi past yẹn ṣe learn about it find out how useful parts of it are being keep what is useful
Find out what has not been useful, manage it. Ẹ ṣé. mo ẹ ṣe dúpẹ́. gan. Màá jẹ́ kí bàbá dókítà ọlọ́pọlọ sọ̀rọ̀ ká má bàa lùsì trend yẹn dẹ̀ máa ẹ wá ṣe gbé gan. wọn. Thank you. Mo kàn fẹ́ kí bàbá lẹ́yìn ni pé we must not take ourselves too seriously. We must use humor. Ṣẹ́rí bá ti rí nsìn kọ́ láti rí tẹ́lẹ̀ ìyẹn àwa Yorùbá. So tá a bá take ara wa seriously, people are bound to may have a tendency láti pè wá ní arrogant. And arrogance is a sign of zero. Let's make fun of ourselves. Let's be humorous. Let's focus our attention to be low. But excessive, obsessively taking ourselves too seriously is dangerous towards our cause. Ẹ ṣé olótù. Olótù o, ṣé ti lọ gbọ̀ngàn ni? mo rò pé ń gbọ́ mi ni. Bàbá Bánkọ́lé ogun àtẹ̀yìnwá ńbo ló bá wa dé kí la rí ń bẹ̀ ire ni àbíbí. Olóògbé major dispenser àwọn Adégbọ̀ngàn tó ń pè ní bàbá Ògbómọ̀ṣọ́. Bàbá Bánkọ́lé ẹgbẹ́ ọ̀tẹ̀yìn náà mọ̀ bẹ́ẹ̀. ẹ ṣe olótù. Ogun àtẹ̀yìnwá yẹn ire wà nínú ibi sì wà nínú ire. Gẹ́gẹ́ bá a ṣe sọ òun ló fa kó jẹ́ pé a máa rí òwú ní north of Yoruba land, a rí ní south, a rí ní east, a rí ní west, all over. Òun ló fa pé Ìkòyí máa wà káàkiri. So ire wà nínú ibi sì wà nínú ire. A lè sọ pé ó kó bá wa. Ibi tí ó yẹ ká máa wò láti going forward ni pé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá history wa báwo la ṣe lè lò ó fún ìlọsíwájú ọmọ Yorùbá. Kí la rí múlò ń bẹ̀ tó jẹ́ pé ó jẹ́ nǹkan ìwúrí tó máa lè tọ́ wa sọ́nà láti débi tá a fẹ́ lọ. Àwọn nǹkan wo ni ó wà ń bẹ̀ tí ò yẹ ká múlò. Tá a bá wo history wa látẹ̀yìnwá tẹ́lẹ̀, gbogbo wa láti lámà lórí ètò ìlàdẹ̀ máa ń sọ nígbà gbogbo. Ọmọlúàbí ẹ tó ṣe ó ń dínkù ó ń dwindle. So tá a bá ń bá a lọ báyìí tó bá fi máa tó 25 more years kò tí ẹ̀ ní sí tó jọmọ lóàbí mọ́. Torí báyìí ẹ̀gbọ́n ti ń gbàbúrò tà, àwọn ọmọ ti ń gbéyà wọn, wọ́n ti ń gbé wọn tà. Bàbá ń fọ́mọ lóyún. Kò dẹ́ ṣe pé ọ̀rọ̀ irọ́ ni. Tẹ bá wo àfẹ́ntì bá wo social media lókù, tẹ bá wo oríṣiríṣi tẹ́ máa gbọ́ tó yẹ pé láyé ìgbà kì í ṣẹlẹ̀. Ìbí rántí ńgbà tí a ṣẹ̀ wá sí ìlú yìí, torí mi wá kàwé bí ní early 70s. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀, ohun tá máa ń sọ pé yóò kì í ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, ní láyé ìgbà yẹn. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́ sí. Kò sí tó ń ṣẹlẹ̀ ń bí tí ò ṣẹlẹ̀ lọ́hùn, ó tiẹ̀ tó ń burú jù lọ́dọ̀ wa lọ́hùn. Torí ohun tó ń ṣẹlẹ̀ bí tẹ bá kíyèsí, àwọn tó ń para wọn káàkiri, ẹ lè rí kó jẹ́ pé ọmọ ló máa lọ pààyẹ́ torí pé ó fẹ́ fi ṣògùn owó. Àbí bọ́n tí ẹ mọ̀ tó àbí mi mọ̀ bóyá ó wà bí bóyá wọ́n ṣe oògùn owó níbẹ̀. Mi ìbọn fún wọn ṣe é. Ó lè pa bóyá ó fẹ́ tètè gba ogún ẹ̀. Ṣé mọ̀? Oríṣiríṣi nǹkan ṣé ibi tó tún wá ń ṣe é dé ó báyàn ló jẹ́ kò jẹ́ kó tiẹ̀ wúyàn lórí mọ́ pé òun jẹ́ ọmọ Yorùbá. Ẹ má bínú tí mo fẹ́ sọ wà graphic. Báwo lèèyàn ṣe lè lọ bá àbúrò ẹ̀ àbí màmá ẹ̀ kó dẹ̀ fa ọyàn ẹ̀? Ó ṣe kí ni? Kó fa ọyàn rẹ̀ torí kó fẹ́ fi ṣògùn. Kó dẹ̀ gbé kó gbé. Ṣé ẹ rí pé ó dàbí pé ibi tí àwọn ọmọ wa ń lọ sìn Ọlọ́run nìkan ló lè gbà wá. Kò sí ọ̀wọ̀ fún anything mọ́. Ìgbà táwa ń dàgbà ìwọ̀nba lẹ máa wo bàbá lójú, ìyá lẹ lè wò lójú dáadáa. Ẹ lè wo bàbá lójú dáadáa. Ṣé mọ̀? Ìyá ẹ̀gbọ́n náà tọ̀wọ̀tọ̀wọ̀ lẹ máa fi wò ó. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́ láyé òde òní.
tó kí la fẹ́ ṣe bá la ṣe fẹ́ ṣe tá a fi fẹ́ tọ́ àwọn ọmọ wa sọ́nà bẹ̀rẹ̀ lórí àwọn tá a bí síbí lọ sílé kí la ti fẹ́ ṣe iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa o gẹ́gẹ́ bí ọmọ Yorùbá torí bẹ́ẹ̀ kọ́ tá a bá gbalẹ̀ náà tán ta ló fẹ́ gbé bẹ̀ ta ló fẹ́ gbé bẹ̀ ẹ ṣe olóòtú. olóòtú àgbà ẹgbà ayẹ̀wò bàbá oyè bíi oyè kulẹ̀. ó dà pé olóòtú ti lọ sí gbọ̀ngàn wọ́n dẹ̀ gba Àwórì débẹ̀ ni so ó dàbí ẹni pé ọwọ́ mo fẹ́ response sí nǹkan tẹ́ sọ bàbá Bánkọ́lé ṣé ní kàn máa fi ọyàn màmá or sister kàn fi máa ṣe oògùn owó àṣà Ìgbò ni àṣà Ìgbò ni láìjọ́ táláì ti dáyé ní Ìgbò tí ń ṣe ó kàn wá dùn mí nípa àwọn ọmọ wa wọn ò ní enough moral strength láti mọ̀ ní pé kì í ṣe nǹkan tó yẹ kàn ṣe so wọ́n ti ń copy ẹ̀ ni láti jọ́ táláyé ti dáyé ni one of the main oògùn Ìgbò ni pé nǹkan tó wà díẹ̀ sí èèyàn kí ni wà mọ́ díẹ̀ tá a bá lọ sí ọ̀dọ̀ àwọn ògbóni wọ́n á ní pé ọmú ìyá dùn. The mother's breast is the best thing on this planet. So if that's the best thing for you, you go bring it violently. Wàá lówó. So Ìgbò nìyẹn. So ó dẹ̀ ṣe ní láàánú pé Yorùbá ti ń ṣerú ẹ̀. Ó dẹ̀ pé Adé's iPhone ẹ má bínú Ọ̀túnba máa pè yín next. ẹ ṣé sà. Ok ẹ ṣeun. ẹ ṣé mo dúpẹ́ sà. nǹkan kan tí mo tún ṣe àkíyèsí ẹ̀ ni wípé ṣe mọ̀ wípé gbogbo nǹkan tá à ń sọ yìí àwọn ẹ̀yà míì bó ti hùn kí wọ́n burú tó tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó bá kàn wọ́n máa gbè lẹ́yìn ara wọn wọ́n lè lọ bára wọn wí lẹ́yìn but gẹ́gẹ́ bí ohun tí ara nǹkan tí Ọ̀túnba sọ síwájú ṣe rí àwa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá wọ́n ti tà wá jìnnà nítorí owó wọ́n ti tà wá jìnnà òun náà dẹ̀ ló fa ohun tí a bá nílẹ̀ torí pé kí ni ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo nǹkan ìgbàgbé ti ń wà níbẹ̀ Ìjẹ̀bú ti ń fẹ́ Ògbómọ̀ṣọ́ àti ń fẹ́ra wa káàkiri gbogbo ẹ̀ ti ń lọ torí níwọ̀nba ìgbà tí èmi yìí wà ní kékeré a yìí rí ìgbà tí ìjà wà láàrin bàbá wa Awólọ́wọ̀ pẹ̀lú bàbá wa Akíntọ́lá ń gbà yẹn lọ́hùn tó jẹ́ pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ a mọ orin òwe oríṣiríṣi tí àwọn Ìjẹ̀bú orin yẹn ó sink sí orí mi di ọ̀la ọlọ́la ni nígbà tó gbọ́ wípé bàbá Akíntọ́lá kú so irú gbogbo wọn nǹkan mi wo ló wá ń dá ìjà sílẹ̀ láàrin wa bí kò ṣe àwọn ará ibòmíì tí wọn ò lè fi àwọn èèyàn tiwọn sílẹ̀ tí wọn ò lè rí àárín wọn kó sí tó jẹ́ pé wọn tiwa tó lọ sí ọ̀dọ̀ wọn wọ́n kàn ń tanra wọn ni wọn ò lè kó sí wọn láàrin so even bàbá wa Abíọ́lá gan àwọn yìí náà wà láàrin wọn pẹ̀lú bàbá Awólọ́wọ̀ torí kídẹ̀ ni torí ipò torí afẹ́ ayé torí nǹkan tá a máa fi sílẹ̀ lọ torí pé wọn ò ro ti àwọn ọmọ tí wọ́n máa fi sílẹ̀ pé àwọn wo ló fẹ́ kù wọ́n kù àbí pé ilé mélòó ni mo lè sùn ilé mélòó ni mo fẹ́ gbé ṣé mo lè ká orí bẹ́ẹ̀dì tí mo wà àbí bẹ́ẹ̀ ṣe lọ́lá tó ṣé ẹ lè fi agolo iyọ̀ kan sí ibẹ̀ kẹ́ni kan gbé síwájú yín kẹ́ jẹ́ torí mi ò mọ bí tá à ń kó gbogbo kinní wọ̀nyí lọ tá à lè dúró ká fi tún ìlú ṣe fún ìran àwọn tí ó ń bọ̀ wọ́n mú èèyàn dé ọgbà ọlọ́pàá wọ́n lù wọ́n pa síbẹ̀ àní rí ẹ̀tọ́ fún wọn àní rí ẹni tó máa dúró fún wọn èyí tó yẹ kí ìjọba fún wọn ní lọ́ọ̀yà kan pè wọ́n kò ní sí gbogbo ìyẹn aráàlú ló máa struggle tó máa ṣe gbogbo everything tí ò yẹ kó rí bẹ́ẹ̀ wọn ò tiẹ̀ rò rárá pé ikú máa dé ni wọn ò tiẹ̀ gbogbo ọkàn wọn ìṣúra wọn ibi ohun níyẹn ló gbé wà ẹ wá ta àwọn ọmọ yín ẹ dà wọ́n dànù síta
àfi tẹ́ bá gbọ́ pé ipò kan wà nílé ó ń dúró dè yín náà máa tó lọ pé ìyà ò lè jẹ àwọn ti ní position tó máa fi ọwọ́ ọlá máa gbá àwọn tálákà. ẹ wo situation ìlú yẹn bó ṣe rí. How long la fẹ́ fi ṣe léyìí gbà? How long la fẹ́ fi ṣe yìí gbà? Ṣùgbọ́n nígbà tí súnsọ̀hún tó bá kùn gírí, bàbá Awólọ́wọ̀ náà ti sọ, àwa la máa jà fúnra wa, àwa la máa gbèjà. Irú ń sìn yìí, àwọn ò lè fi ọmọ wọn sílẹ̀ kan dárìn torí ìwà iṣẹ́ ọwọ́ wọn kò lè kì wọ́n láyà kan ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kúrò nídìí àtẹnujẹ. Lóòótọ́ kò sí ẹni tí ò ní tiẹ̀ lára, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́, kò sẹ́ni tó rìn torí òkè mi ó ṣe bí òwe ẹ̀yin ìyá mi bàbá mi. So kí ni tí a fẹ́ ṣe sí gbogbo tó wà ńlẹ̀ wọ̀nyí? Lóòótọ́ a ní ọmọ wa ló wà ńbẹ̀, ọmọ wa ló wà ńbẹ̀. Ìgbà tán ni wọ́n fẹ́ gba Èkó, gbogbo wa la sáré dìde. Tó bá dé àákórajọ àágbèjára wa ṣe. Ṣé àwọn tí àwọn tá à ń gbèjà yìí, ṣé àwọn rẹ́dì láti gbèjà wa? Ṣé wọ́n rẹ́dì láti ṣe ẹ̀tọ́ fún wa? Àbí òfin tó máa ń ní mẹ̀kúnnù lára náà ń gbé wá ní gbogbo ìgbà táwọn dẹ̀ ń gbádùn? Àdàbí àbí wọn. Ẹ ṣé ẹ̀yin bàbá mi ìyá mi, mo dúpẹ́ fún àyè tẹ́ fún mi. Ẹ ṣeun. Ṣeun o. Ọ̀túnba. Madam Alájà ti padà. Mi ò fìgbà kan lọ kínní, mi ò ní mọ̀ pé mo pa. Àwa Ọ̀túnba wọ́n ní ẹ sọ̀rọ̀. Sisi Ṣọlá, ẹ má ra nǹkan Ìjẹ̀bú mọ́. Ṣé tàbórí wà ní kí n rà? Níbi àwòrí náà ló máa ń ṣe níbi àwòrí náà ló ń ṣe ń Jẹ̀bú. Tàǹdì ọmọ jó tàǹdì ní kó bọ́ bẹ́ẹ̀. Àwòrí ló wá ń bá wa ṣe ń Jẹ̀bú náà, kí ló tẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí. Ṣé rí òwe mi wọ́n ní àyísílẹ̀ ológìnní ni ilé ìdílé òkúté ní ọ̀rọ̀ Yorùbá. Ẹ rí pé látijọ́ tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti kú, ní lórí fáyín ìdà kankan. Mi wá mọ̀ bóyá èmi ti kó lé tó bá di next month máa ń pè 55 years ti kó Nàìjíríà. Bóyá a lè tún ara àwọn tán lè tún ṣàlàyé fún wa. But the truth of the matter ni wípé ayò rí role model àrí olórí ni oríṣiríṣi fi ń ṣẹlẹ̀. Ìgbà yẹn at least no good not everybody náà ló gba Awólọ́wọ̀, not everybody náà ló, but at least a very great extent. A mọ̀ yìí pé a ní bàbá kan, a ní olórí kan, a níbi tó bá lóun lọ báyìí to a great extent. A níyẹn mọ́. Gbogbo àwọn tó ń yàn lẹ́yìn wọn sà àti mà, èmi ò mọ kí ni impact wọn, mi mọ tí wọ́n dà fún wa. Kàkà bẹ́ẹ̀ wọ́n tún ń divide wa ní àwọn gangan ni wọ́n ti sọ̀rọ̀ àwọn the tools. So these are problem also. And I say this, I want to appreciate everybody on this platform, eminent people. Bóyá ká bẹ̀rẹ̀ sí wá bá ṣe tún bó jẹ́ pa fẹ́ campaign to find a leader, a dedicated leader. I take a good example from Professor Wande. Mo ka interview yẹn láti Òkèdélẹ̀ lẹ́ni when I was traveling out. And it's amazing pé a ṣe ní àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn láàrin wa. A ṣe ní wọn láàrin wa. For somebody to say pé òun náwó òun sókè for 8 years of vice chancellorship, for a period of senator kíní kan, gbogbo nǹkan ìgbà bí tóun ti wà ní public, òun ò mú kọ́bọ̀, òun ò tiẹ̀ ní nǹkan kan tẹ́nì kankan. And I also copy this to say to everybody pé kó tó di pọ́rọ̀ alábòsí dé máa ń pè wojú mi lágbájá, wojú mi, look at me, ṣé mo ṣe báyìí fún ẹ tàbí mo sọ nǹkan báyìí. Ayò ní leadership yẹn bóyá ká bẹ̀rẹ̀ sí wá a way of bá ṣe máa reinstall, ká delete gbogbo àwọn software tí ò ṣe láàrin wa, ká wá reinstall àwọn new software kó lè meet day to day need àwa Yorùbá. Because as long as we are going to without leaderless báyìí, ó affect wa. Irú ìta wá kábà bẹ́ẹ̀ni kan sọ̀rọ̀ kan ṣe gbá nǹkan kan yẹn, we may not need it. Even tó jẹ́ pé a ṣe wà London federal yìí wà kí there be a leader tó jẹ́ pé n tó bá ní àwa Yorùbá n ta fẹ́ ṣeré independent of whatever, àjọ gbárùkù, àjọ agree láti ṣe ohun tí bàbá tí leader bá fẹ́. Ẹ̀ta níyẹn, and I think it's very sad. Tí fẹ́ sọ nìyẹn. Mi ì tí fẹ́ polówó ọjà jẹ fún. Ẹ ṣeun o. Bàbá
ẹ ṣeun mo dúpẹ́ babaláwo rí Ọ̀túnba. Mo rí alàgbà Olúṣọlá, wọ́n ti nawọ́, ṣé alàgbà ni àbí ìyáàfin? Wọ́n ti nawọ́ tẹ́lẹ̀. Lẹ́yìn náà máa pe bàbá Ọláìná, ṣùgbọ́n Olúṣọlá z fold 4 èmi ọmọ tó túmọ̀ sí o, ṣùgbọ́n ẹ túra yín lẹ̀kẹ́ sọ̀rọ̀. Olúṣọlá. ara àwọn product ìkú náà nìyẹn. ẹ dúró náà, ṣé kìí ṣe mi ni ló turn up as Olúṣọlá? ń bolo ti ra product. Well, Olúṣọlá happens to be my name. so I'm not sure whether that is me that you are calling. Àwọn àwórí ọ̀pọ̀ orúkọ yẹn orúkọ ni wọ́n mọ̀ orúkọ tó dáa ni. If it is me, ọkùnrin ni mi ò ṣe obìnrin. Ẹ̀yin ni wọ́n ń pè bẹ́ẹ̀ bàbá àwórí kan fẹ́ máa ibo lẹ ti ra fóònù yín tó wáyé pé Ìjẹ̀bú fóònù lẹ́ ń lò. Àwọn àwórí ò mọ nǹkan kan. Ọ̀rọ̀ ilé díẹ̀. We were discussing it the other night when we were talking about jungle justice. There was Nijeta Abanani. We were talking about jungle justice. Ṣé bá a ṣègùn nìyẹn? Èmi nìyẹn. Ẹ kújọ́ mẹ́ta o, ẹ kú ọdún tuntun o. Ẹlẹ́. Ẹ kálẹ́ sà o. Ẹ kúlẹ̀ wá yìí. Ṣé ara lé o? Adúpẹ́ o. I've had problems getting onto the program. In fact, Ọ̀túnba ló bá mi organize it. I don't know what has happened that I have not been able to get through. You can trust their worries. Òun náà ni òkèké ni wọlé, òun náà ni òun ló ń ṣe yín, òun ló ń gbà yín. Àti ṣé mo pẹ́ dá lọ́wọ́ àṣẹ ni o. So, ìjẹta náà ni àbí we were talking about jungle justice, and I was making the point that I don't want to be, well, it doesn't matter whether you call me racist or not, that since we've had this interaction, this very interaction with Northerners, wọ́n ti bà gbogbo culture wa jẹ́. And it has stemmed from the fact that, once they became military leaders, they had no respect for law and order, because Ofin was not anything to them. And to them, power is the same. As long as you have power, you can do whatever it is you like. And that corruption, that infestation, that infection, that Nigeria disease is one of our biggest problems. It's one of our biggest problems. If you look at it, these people, they have no respect for their children. They don't care whether their children go to school or not, whether their children are begging on the streets. Once a girl is 9, 10 years old, gets married, you can have as many children as you like, even though you can't even feed your own self. So they have this culture of almost, I don't know, almost like animals in the jungle. That there's no social order, nothing. Your children go to school, you go there, you go and close down the school, take your children as hostages and bargain with them. If they are women, you keep them in the bush and have children with them. There is no respect whatsoever for being a human being. And these are the people we have been sharing a country with for over 100 years. So it is not surprising that there's some effect of it on us. And I'm going to go forward and say the only way we are going to rid ourselves of this infestation, of this pestilence, is to have our own country, our own independent Yoruba land. Good talk, good talk, good talk. Until we have that,
we will continue to have this malicious, this or malignant, narcissistic influence on our people. And we really need to, this is not a question of, I know Otuba was talking about leadership and so on and so forth. This is much more than that. This is just the fact that we are under the same roof with people who are living in the 16th century. I mean, it's too much. We really need now to find ways of getting out of Nigeria. Find ways. I mean, I've been talking about it for the last 2 weeks on another program. And on Tuesday, I'm going to be talking about self-determination, that it is a dead concept, and that we have to think again about what we are going to do. All these years, everybody has been talking about self-determination. It's a concept that is dead. Oh, it's paralyzed, not dead. It's dead. It cannot take us out of Nigeria. If you come to our program on Tuesday, and I'll explain to you what I mean. It's a dead concept. We need to find another way of getting out of Nigeria, and we have to do it. Because the disease, I think the last time you are talking about PTSD. PTSD law. This is cancerous. And we need to cut it out. We need to cut this cancer out. We really need to get rid of our relationship with the North. I know it's so pernicious that we need to start telling ourselves the truth. It is the relationship that we have, the closeness that we've had with barbarians that is turning us into barbarians. And we really, particularly those of us who, if you have the power, if you have the influence, we need to start telling our people, particularly our elites, that Nigeria is bad for us. I'm sorry if I sound, I don't know whether you call me racist or ethnicist or whatever it is you want to call me. We haven't got elite in the Yoruba. Prison. I mean, it is so bad the way that these people think. It is important. I just cannot understand any Yoruba politician who still wants, or any Yoruba traditional ruler who still wants to be in Nigeria. They will take their cow to deliberately destroy somebody's farm. If you then challenge them, they will kill you. They will destroy your farm. They will rape your women. They will go into a church and just shoot at random people who are worshiping their own God. And these are the people that our politicians think that we should have anything with. You have people who are absolute barbarians, savages, and you are still telling us that these are the people we should share the country with. I'm sorry that I sound the way that I sound, but the fact of the matter is, as far as I'm concerned, Nigeria is bad for the Yoruba. Nigeria is a disease that we have to get rid of. Thank you very much. Yeah, good talk. Olótù. Oh, Bashiru. Hello. Yes. You said it very, very, very well and very eloquently. Ní nǹkan kan pọ̀ pẹ̀lú àwọn people yìí. Nothing developmentally, emotionally, psychologically, ní. And one thing ni pé they don't believe they are Nigerians. They do not look at themselves as Nigerians. But they don't feel it. Till talks about between a Nigerian and a Fulani from Gambia
Fulani Gambia no ma support. Titus power between Nigerian and Fulani from Mali or Niger, Fulani no ma support. So they see themselves as Fulani, not as Nigerians. And gbogbo eléyìí rò pé wọ́n produce almajiri, wọ́n produce almajiri by Ṣẹ́gun. They don't have almajiris. Wọ́n ní àwọn Hausa náà ń lò as almajiri. And these Hausa people have more in common with us. They are more humane, like we are. But animal in human skill ni àwọn yòókù. When you think you are being a racist, you are not being a racist at all. You're actually saying it the way it is. Àwọn tó kó mọ́ wa, àwọn Fulani. So àwọn náà jí owó ìlú. They're the biggest thieves, and you'll never find a poor Fulani. You'll never find a Fulani almajiri. Gbogbo ọmọ ló lọ Cambridge, ló lọ sí school ní England ní United States. But ọmọ Hausa ní almajiri tó miscreate. But thank God, Hausa ti ń sọ jíǹsì, wọ́n ti ń tají, and they are beginning to question where they put them in. Anyway, Olótìó. Okay, for me chance after táwọn èèyàn kan bá sọ̀rọ̀, I want to give a very, very brief statement nípa Ìjàyè war. Ó yé mi pé àti ìsọ̀rọ̀ nípa yẹn. Alàgbà Ọláìná, màá fún yín láyè láti béèrè ìbéèrè àbí láti sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà náà, màá padà sórí bàbá Bíyì Oyèfúlẹ̀. Wọ́n á wá bá wa sọ̀rọ̀ nípa apá kejì ìdánilẹ́kọ̀ọ́ wọn tó dá lórí ogun Ìjàyè. Alàgbà Ọláìná, ẹ ti wọlé sà. Mo dúpẹ́ olóòtú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀. But nǹkan kan tí ó wá sí mi lọ́kàn ni pé ẹ jẹ́ kí n kọ́kọ́ give example. Ọ̀rẹ́ mi kan, a jọ wà ní Connecticut níbí báyìí. He was an engineer. Ó wá retire about 10 years ago. From that time, thereabout, every year, ló máa ń lọ sí Nigeria. I mean, sometimes ó máa ń lọ bí méjì àbí ẹ̀mẹ́ta in the last 10, 12 years. Ó dé nígbà tó dé ní Christmas tó dé, holiday / January tó dé yìí. Wọ́n bá sọ̀rọ̀. Perspective tó ń ní ó yàtọ̀ sí nǹkan tí mò ń gbọ́ lẹ́nu most of these people. You know, nǹkan tí mo gather, ó dàbí ẹni pé àwọn ẹlòmíì tí wọ́n bá kí ń lọ sí Nàìjíríà frequently, wọ́n máa ń ní certain perspective tó máa ń yà mí lẹ́nu púpọ̀. Nǹkan tó gbẹ́ni sọ fún mi, all the positive things that he has been doing, the projects that he's been doing, how far they're gone, and his progress in working with people. Nǹkan kan tó sọ fún mi sí kò ń ṣe pé òun náà encounter problems o, but over time, nǹkan tó ń sọ fún mi ni pé àwọn èèyàn tí òun bá ṣiṣẹ́, even àwọn tí wọ́n ti lù ú jìbìtì, after some time wọ́n wá understand pé because bóun ṣe ń ṣe bá wọn ṣe, wọ́n wá understand pé honesty with him pays them better because he becomes a steady source of income for them as a practical matter. Otiwa, after encountering all these problems now, he now has a reliable group of people. Everything then work out. Now, in Kotmango frequently ni pé we don't have leadership. And draw down leader can be our lower. And Kode boya Jesu atunti de, we need leadership. But our only leader, most of us are in our 50s, 60s, and more. Who is the leader that leader Olatun Drode? Leader Olatun Drode.
èmi nǹkan tí mo gather from pé tá a bá fi ọkàn wa sí pé kí ni àwa náà lè ṣe at our age 50, 60 and more ọlọ́run á fi ọ̀nà ẹ̀ hàn wá àwa náà lè di leader ọdún kí la tún dúró dè nígbà tá a ti dé 50, 60 tá a lè ṣe a fẹ́ ṣe leader. I think we need to sit back, reflect, and on what we can do or listen to each other. For example, ọ̀rẹ́ mi tí mò ń sọ yẹn, I was so inspired by what he was telling me because èmi náà ti lérò experience yẹn rí nígbà tí mo wà ní Nigeria for about 7 years. And I was able to work successfully with people there in Nigeria. They taught me a lot in how to do what I wanted to do better. So, and more be a few weeks ago, no, that she that's a program on lórí the former Attorney General who was killed. I was so touched by the fact that people kept hoping that we want to hang on to what this man has been able to do on his. And I'm saying to myself, here are all these people, most of us came here to get higher education. There's a lot of hope on us to come back and do something and improve our country. And one of the reasons our country is backward today is because a lot of us were not able to go back. So I think I would like to encourage us to think along this line. Àwọn èèyàn prefer find it easy láti máa sọ pé àwọn Haúsá kan àtàwọn Igbo kan. Nígbà tí mò ń ṣe business Nàìjíríà, kò sẹ́ni tí mi ò bá ṣe business. Abeg get me, tí business ẹ bá dẹ̀ ń ṣe dáadáa, kò sí Haúsá or Igbo ni, àjọ ń ṣe ni. Ṣẹ́rí gbogbo nǹkan tá à ń sọ yìí, tí ò bá sí substance kankan bẹ̀ ló máa ń wà, la máa ń sọ pé àwọn Fúlàní kan. Ọ̀rẹ́ mi tí mò ń sọ yìí, ó ní oko ní Ìpẹ́rù, ó ní oko ní outside of Ìbàdàn. Ó láwọn Fúlàní tó ń bá ṣe ń bẹ̀. Òun nìkan kọ́, another ọ̀rẹ́ mi náà from Asaba ló ti wá. Ó ní oko ní Ìbàdàn, ó ní chicken, ó dẹ̀ ń wá bíbá ẹ̀ go back and forth. You know, mo feel pé ó yẹ kí gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ ẹ̀mí sọ pé kò correct ó pa àwọn Fúlàní lọ jẹ́ kó and all that. But I've seen so many people tí wọ́n, even one man from Asaba, ọ̀rẹ́ mi kan from Asaba, Ìbàdàn ni wọ́n ti tọ́. Ó lóko ní-Ìbàdàn, ó ní màálù ní-Ìbàdàn, ó ní chicken Ìbàdàn. Ibí náà ló dẹ̀ ti kúrò bí ẹgbẹ́ wa báyìí náà ni. Èmi ò sọ kí gbogbo èèyàn lọ bá ṣe dáko sí Ìbàdàn àbí kan lọ ṣe kíní kan, but ẹ jẹ́ ká spend some time. Mi ní ká má complain pa àwọn Nigeria or pray for leaders or to pray for Jesus to come as a leader. I'm just saying, let us set a little time aside to focus on what can I do. Kí ló wà ní ìrọ́wọ́tó mi tí mo lè fi ṣe as a leader? Because how old was I with Chief Awolowo when he was doing all the things he was doing? He was not as old as any of us. How old was Chief Akitola? How old was Azikiwe when they were doing all those things? So again, I'm not trying to, but the thing is, let us, we have said it more than 100 times. I think let us spend time now focusing on reflecting on what kilo wà ní àrọ́wọ́tó mi láti ṣe, that because any of us tá bá ní relationship pẹ̀lú èèyàn mẹ́rin in Nigeria, you are touching probably up to 100 lives, each one of us. So that's leadership. What other leadership are we looking for? So it's that is a big challenge before us that I think we should not let pass. Because most of us, we have maybe 10, 15, 20 years to live and we are gone. So let us see what we can do in that period of time. It's in our hand. Let us look at the tools we have. Some of us have credit, we have equity, we have things that we can invest. And I want you to come together. Some time ago, Baba Kitoye make our suggestions come.
nípa pé it has to do with farming, and to me, I was very, very interested, eager to follow up on that and see whether with this group we can follow up on that. So that God more confession here. Thank you very much, for listening. Can please allow me to respond? Okay. Because one person's experience does not mean that is what everybody else has experienced. Àwa náà lóko, kì í ṣe pé àwa náà ò ralẹ̀ láti ṣoko. That has got nowhere. And people talk as if, those of us don't have any experience in Nigeria. I left this country to go home, sold everything, took my family who have never been to Nigeria, went to Nigeria. I left within 18 months to come back here. I went home, bought equipment to go and, as an orthopedic surgeon, went home, bought with my own money, equipment. I left Nigeria within 18 months. And I've done better in my life. So Edrono, the idea that I will then spend the rest of my life to be pursuing something that might affect the lives of 100 people in a 200 million country. There is no country, no people that succeed who are acephalic. That is, they have no head. You cannot succeed without a head. Bẹ́ẹ̀ni. That is the problem that we have. All these idealistic. I'm not talking about whether it's God or not God. It's got nothing to do with it. I have one life, one journey in life. I'm not going to waste it. I'm not going to waste it to be doing this, that, and the other. When I have tried many things, so I have people here who went home, who wanted to, do a lot of things, medical. At the end of the day, you find that you're getting nowhere. And, I will never encourage anybody to go and waste his resources when you're not going to make any difference. Don't let us deceive ourselves. We have to, this is a political problem that has to be stopped. Structurally, Nigeria is wrong. The institutions are not working. That's just it. I'm telling you, I myself, I've gone to Nigeria. I spent 7 years. I have successes. I have failures. The failures that I have, I understand why. I understand my failures. All right. And again, it's probably not for everybody. But the thing is, if I can understand reason in the times that I failed, I understand why. Nigeria takes a certain, anywhere that one goes, has certain factors for being successful and being failing. And that's not to, to put any kind of on anybody for going either way. I'm just saying that there are many instances of success in spite of everything, and there are instances and examples of failures and successes. Yes, so but your success is not going to provide electricity. So minute. Your success. I think we need to be realistic. That is what we need to be, realistic. Okay. I remember when I went home, there were a number of us who were specialists from abroad. A friend of mine who sold his practice in the States, a plastic surgeon. And for 3 months, he did nothing. For in 3 Nigeria. months of employment, yes, he did absolutely nothing. For 3 months. As an orthopedic surgeon, we didn't even have beds to say we are going to put patients. I remember my first list that I put a list of people on the list. The matron said, operation, it's okay. And I'm saying, I am the surgeon. I can do all this. That's why I put them on the list. So the number of obstacles, you really. Or did you eventually do it? No. Yeah, no. Yeah. I went to the hospital manager to say, I am the one who says I can do this.
ìṣẹ́lá ẹ̀yin tẹ́ bá ṣe débẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. I mean, we all have different experiences. So you cannot, and the experience, most of the experience that of people that I know are negative. Even those who worked in Nigeria, don't padà wá bí. Even those in the government. Wọ́n rí pension wọn gbà. I know somebody who's 90-year-old. Kó wá lọ máa bẹ̀bẹ̀ kiri kó torí pension ẹ tó ṣiṣẹ́ for many years. Tó bá tiẹ̀ ṣe kó bẹ̀bẹ̀, àwọn tí wọ́n ń kú sójú ọ̀nà secretariat ńkọ́. Bẹ́ẹ̀ni. Mo tán ti ń lọ gbowó wọn wá dé Pension that is his own money. Ṣé bóun ló kówó ẹ̀jọ̀ láti ṣe pension? A tún máa lọ bẹ̀ wọ́n, a tún máa lọ bribe wọn. So don't let us sugarcoat anything. Nothing. Don't let us sugarcoat. You know, we have done that for long enough. Mo rò pé nǹkan tí wọ́n sọ ó yé gbogbo wa. Ṣé rí ìrírí kálukú ó yàtọ̀ sí ti ẹlòmíì. Tá a bá wá kó 100 èèyàn jọ, tá a bá rí ẹnìkan tí wọ́n bá ní àṣeyọrí, ó jìnnà sí títì, nǹkan tí mo mọ̀ pé Báṣegún náà ń sọ nìyẹn. Ká sọ pé Alàgbà Ọláìná àwọn ní ọgbọ́n kan tí wọ́n fi ṣe láàrin 100 èèyàn wọ́n ní àṣeyọrí. Ṣé ẹ mọ̀ pé ẹnìkan láàrin 100 èèyàn ó jìnnà púpọ̀? Mo mọ̀ nǹkan tí àwọn Báṣegún sọ nìyẹn. Bí a ṣe wá rí ẹnìkan bí irú ti Alàgbà Ọláìná, táwa rí wípé nígbà tó yá ó wá di 50 ó di 60, ìgbà náà la tó lè sọ pé a ní àṣeyọrí. Gbogbo ohun tẹ́ ń sọ ló mọ́gbọ́n wá ló sì yé wa. Ẹ jẹ́ kí n fún bàbá Bíyì Oyèfúlẹ̀ láǹfààní kí wọ́n sọ fún wa nípa Ògúndàyé. Ẹ ṣé olóòtú. Èmi ò gbà òjọ́rọ̀ lẹ́sẹ̀ fẹ́ mi o. Ta ni ń pè yín ti yín tẹ́ẹ̀dì àgbọ́ràn? Alàgbà Ọlátúnjí ni. Adétúnjí tiẹ̀ ni wọ́n jẹ́. Àtẹ́wọ́ ni legacy. Anyway, ẹ ṣé gan ni. Mo kàn fẹ́ add sí nǹkan tí ẹ sọ in response Báṣegún. 1 out of 100 kì í ṣe majority. The only way tí majority success lè wà ní tí structural changes bá ṣẹlẹ̀ ní Nàìjíríà. And kò dìgbà tó bá jẹ́ leader tó jẹ́ 90 years old or Awólọ́wọ̀ level of leadership. Pure basic honesty ni, where if you cheat somebody, there's repercussions for doing it. You go to jail. There are laws, and the laws have to be maintained. Gbogbo wa náà la mọ̀ ìgbà táwa náà lọ́ọ́lẹ̀. I personally went home year 2002 and took up, I'm a neuropsychiatrist. I did an early retirement. All the money, humongous amount, tí mo kó lọ́ọ́lẹ̀, wọ́n jí gbogbo ẹ̀ lọ náà ni. That's Mr. Launi, you are lucky you are 1 out of Allahu Akbar. Yeah, Allahu Akbar. You are 1 out of 100. Alàgbà Ọláìná. I'm not saying that. I'm not. Like I told you, I came back after 7 years. Why? Because I had some successes and I had failures. I'm not saying that I was a success that was, I had success and I had failure. And in the end, I came back here because it was just too much for me. That's why Timothy track I want Timon was successful more than in factors. And I could see, like I said, already Timon sọ fún yín, oh no, wọ́n gbà then see Otiwa have a basic group of people to want to build that relationship. I'm not saying, I hope you hear me well. I'm not saying that everybody is successful or that it is easy. I've experienced the success. That's why I'm back here and failures. That's why I'm back here in the United States. But in Gotemi Rifi Home,
there are still a lot of things. We all have to find ways to do this thing. We can't wait for the second coming of Christ, of second coming of Awolowo. There's a lot that can be done and are being done in the meantime. That's all. Okay. Thank you. Eshegoni, thank you. Going on to Ijaye War, Mokoma make a very, very brief and very Moma summarize ni Ijaye War tó ṣẹlẹ̀ ní around 1859. Nǹkan tó kọ̀ ṣe ni pé ìgbà tí Aláàfin Àtìbà Àtọbàtẹ́lẹ̀ tó move Ọ̀yọ́ from Ọ̀yọ́lé wá sí àgọ́ Ọ̀já, èèyàn kan tó ń jẹ́ Ọ̀já ni baálẹ̀ ibẹ̀ yẹn tó ń pè lágọ̀ọ́. Ìgbà tó move Old Ọ̀yọ́ tó move wá sí àgọ́ nítorí pé àwọn Fúlàní ti destroy ibẹ̀ pátápátá. Wọ́n bá Kábíyèsí Olúewu jà from 1830 títí di 1833, and by 1835 wọ́n ti pa Olúewu, wọ́n ti pa Aláàfin Olúewu, wọ́n tẹ̀ ti utterly destroy Ọ̀yọ́. Ṣé àwọn Fúlàní? Fúlàní ti utterly destroy Ọ̀yọ́ ilé. Ó tiẹ̀ ti ń destroy Ọ̀yọ́ ti pẹ́. Wọ́n ti ń destroy Ọ̀yọ́ ti pẹ́. So ní Àtìbà Àtọbàtẹ́lẹ̀ ló wá move lọ sí southwest or southeast láti Old Ọ̀yọ́, láti Ọ̀yọ́ ilé ló move wá sí àgọ́. And one of the tradition tó wà ní Ọ̀yọ́ ńgbà yẹn tó gbé padà wá sí àgọ́ ni pé tí Kábíyèsí Aláàfin bá kú, Àrẹ̀mọ, that's the first born son of Kábíyèsí, wọ́n gbọ́dọ̀ pa á pẹ̀lú Kábíyèsí. Ìdí ẹ̀ ni pé láyé àtijọ́ àwọn Àrẹ̀mọ yẹn wọ́n máa ń poison Aláàfin ni. Tí Aláàfin bá ti wà slightly feeble, wọ́n á fún poison jẹ, wọ́n á wá ọ̀nà kan láti pa. Ìgbà tó ń rí pé ó wà rampant ní Ọ̀yọ́ ilé, so wọ́n á pass edict pé tí Kábíyèsí bá kú o, Àrẹ̀mọ ìwọ náà ń lọ. So it behooves it's an advantageous fún Àrẹ̀mọ láti jẹ́ kí bàbá ẹ̀ live as long as possible. So ìgbà tí Àtìbà ti wá dé sí àgọ́ tọ́dẹ̀ ti sọ bẹ́ẹ̀ di àgọ́ dọ̀yọ́ ni ó wá make plan pẹ̀lú àwọn èèyàn pé ẹ jọ̀ọ́ ọmọ mi Adélu, ìfẹ́ ọkàn mi ní Adélu, mo dẹ̀ ti kọ́ dáadáa, ẹ má pa á tèmi bá lọ bí àgbà ń rè, ẹ jẹ́ kó di next Aláàfin. So most of the people ní Àgọ́dọ̀yọ́ wọ́n agree, most of the chiefs tó ní agbára láti revert tradition yẹn wọ́n agree, ṣùgbọ́n Kúrúnmí tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó wá láti Ìjàyè, ó fi àáké kọ́rí ìgbà tí Kábíyèsí wà lórí, kí Kábíyèsí tó kú, ìgbà tó present proposition yẹn, ó fi àáké kọ́rí. And surely enough, ìgbà tí Kábíyèsí Àtìbà tó kú, ìgbà tó actually kú tó máa choose Àrẹ̀mọ, tó máa choose èèyàn tó máa follow ẹ̀, wọ́n mú Adélu síta, àwọn Ọ̀yọ́mèsì ní pé Adélu, Àkúrúnmí dẹ̀ ni pé tó bá ṣe bẹ́ẹ̀ òun máa declare war against Ọ̀yọ́, ó máa declare war, àwọn oníwọ̀n máa declare war o. Before you know it, ó ti bẹ̀rẹ̀ sí ṣe preparation for war. So àwọn Ọ̀yọ́mèsì along with àwọn Balógun ní Ìbàdàn who were on the side of the proposition by the
former Aláàfin Àtìbà. So làwọn náà prepare for war. So war between Kurumi àti Ìbàdàn ní Ìjàyè, ìyẹn ni ló cause Ìjàyè war, starting somewhere around 1859, 1860. Our historians vary as to when it occurred. And it went on until Ton utterly destroy ìlú Ìjàyè, utterly destroy Kurumi, and killed all his children. So that's the cause of Ogun Ìjàyè in a nutshell. Olóòtú. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣeun adúpẹ́ that ìwọ̀nba ó tiẹ̀ kúrò ní ìwọ̀nba nǹkan tí ẹ sanwó fún wa ní ọgbọ́n àti òye. Irú nǹkan tí èmi sì máa ń sọ pé a nílò ní gbogbo ìgbà nìyí. A nílò àwọn eléyìí dáadáa. Torí tá a bá mọ ibi tá a ti ń bọ̀, ó ṣeé ṣe ká má mọ ibi tá a ń lọ. Tá a bá mọ ibi tá a ti ń bọ̀, ó lè nira láti mọ ibi tí à ń lọ. Alhaji Abbas, amòye bàbá Bánkọ́lé, mo rí yín o, mo rí yín, mò ń bọ̀. Alhaji Abbas, Alhaji Abbas, mo pè yín o. Mo rò pé ẹ nawọ́ lẹ̀, ẹ wá gba Ìbàdàn lọ, ẹ wá fi ọwọ́ tẹ̀ ẹ̀ lẹ̀. Ẹ fọwọ́ yín lẹ̀ nílùú èbó, ẹ sì gba Ìbàdàn lọ. Ọ̀dà, mo ti rí yín. Ẹ káàbọ̀ o. Mo kí gbogbo ìjókòó, mo kí gbogbo ẹ̀yin bàbá yín ìyá wa. I don't know where to start, but start somewhere. Mo fẹ́ direct ọ̀rọ̀ mi sí alàgbà Olúṣọlá tán sọ̀rọ̀. Please, let us be measured on how we describe ourselves or a particular people. It is abomination to condemn a whole race or a whole people or a whole group of people. And calling people animal, barbarian, savages, I think we need to tone it down. It is not acceptable. You cannot condemn a whole of people. And if they are what you describe, why is it that our leaders they are whining and dining with them? And for your information, I want to say savages, barbarians here, they are controlling the country. Pẹ̀lú gbogbo ìwé tá a kà, pẹ̀lú gbogbo tá a la mọ̀. They are bossing everybody around. They're dictating the tune. And I'm sorry to say, there are many of them who knows more than you, who has more knowledge than you, who has more money. The richest man is from the north. Many of them are in the south. They are feeding us. They're bringing it down. So everybody, around everybody, in certain way. And when these people can condemn, in very few years, start. They've been living with us, we've been living with them for so many years, and we didn't experience what we are experiencing in the last few years. So let us be sensitive let us be sensitive. And majority of people in the north, they have no clue, what's happening. They are victims. Like I consider myself a victim of our leaders. Majority of them, they just find themselves in the situation. They cannot help. So I don't know how you see it. Please let us be sensitive on how whatever we say. And you're saying that self-determination is dead. I always say, if people are ready to follow, if you know any better way, if anybody has any formula or how we can get ourselves out of the mess, please come forward. People are ready to follow.
I have come forward. People who want to follow, I have come forward. You can join the Yoruba Party in the UK. Well, you need to do it in Nigeria. In UK, it's not going to change anything in Nigeria. Really? Reality is Really? you have to be on the ground to make a change. Oh. Yes, sir. Okay. Ẹ fún mi ní ìṣẹ́jú kan olóòtú ẹjọ́ ẹ má bínú. Ẹ ṣeun gan olóòtú fún gbígbà mí láyè. Màá gbà yín láyè ṣùgbọ́n kó tó di pé mo gbà yín láyè mo fẹ́ sọ kinní kan tí a bá ń sọ̀rọ̀ gbogbo wa la ní ìgbónára nítorí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa gbogbo wa la ní mìmì ọkàn nítorí tó ń ṣẹlẹ̀ ojú sì pọ̀ tá a lè fi wo nǹkan ojú méjì tí ń bẹ lágbárí tèmi ọ̀tọ̀ níbi tí ó fi wò ojú méjì tí ń bẹ ní agbárí tẹlòmíì ọ̀tọ̀ níbi tí ó fi wò tá a bá wá àwa gbọ́dọ̀ torí tí ó ń ṣẹlẹ̀ láwùjọ wa ká má gbọ́ra wa yé ẹni tó ń sọ ha níbi kódà ni wọ́n wà ẹni tó ní bí ní ọkàn àwọn sọ ibi kódà ni àwọn náà wà bàbá Bánkọ́lé ó dọ̀wọ́ yá. Ẹ ṣé púpọ̀ Alhaji Abbas ẹ kú ọjọ́ mẹ́ta. Yes, sir. Báwo ni gbogbo ilé o? Àdúpẹ́ sà ṣé dáadáa yín náà wọ̀ sà. Àdúpẹ́. Ṣé rí ohun tí mo fẹ́ sọ lóòótọ́ gẹ́gẹ́ bó lóòótọ́ ṣe sọ a lè fi ìgbónára sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ohun tó wà nílẹ̀ yìí. Alhaji Abbas ń sọ pé nǹkan ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí nǹkan ò le tó yìí báyìí tẹ́lẹ̀. Tẹ́ bá wo àwọn tẹni wọ́n ń pè ní savages nǹkan mi ò rántí bẹ́ẹ̀ ṣe ni wọ́n pè wọ́n mọ́. Bẹ́ẹ̀ ṣẹ́rí tá a bá jọ wà láwùjọ tí ìhùwàsí ẹnìkan bá lòdì lọ́nà tí ò tọ́ sí ẹlòmíì èmi ò rò pé orúkọ mi a gbọ́dọ̀ fi orúkọ mi bò láṣìírí ká sọ pé ẹni tó ń ṣe nǹkan tó dáa ni. Ẹ wo tó ń ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá lónìí ẹ má ìka kọ̀rọ̀ fúnra wa àwọn àjòjì ló fà á àwọn èèyàn wa ò lè lọ sóko èmi gan tẹ́ rí yìí alàgbà Ọlá Àìná lẹ́ẹ̀kan wọ́n ń blame àwọn tó wà níbí pé àwọn wà bí wọ́n ń sọ̀rọ̀ kò sínú wa tó fẹ́ wà bí ẹ wo temperature lónìí níbi tẹ́mi wà -5 lálẹ́ lóru ó máa lọ bí -20 ṣé bí mo fẹ́ jókòó ṣé ẹ̀ ló wá wù mí mo fẹ́ lọ síbi tí màá máa wọ singlet lórí bàrándà ṣọ́rọ̀ mi yé yín bẹ́ẹ̀ ǹjẹ́ mo lè lọ mi lè lọ kí mo fẹ́ lọ síbẹ̀ lọ fẹ̀yìntì àwọn tó ń bàlújẹ́ lónìí tó ń ba ilẹ̀ Yorùbá kì í ṣe ìlú àwọn tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́ lónìí ẹ má yẹ ká parọ́ fúnra wa àwọn Fúlàní ni lẹ́gbẹ̀ẹ́ kan àtàwọn Ìgbò lẹ́gbẹ̀ẹ́ kejì ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín Alhaji Abbas ṣe rí àwọn Fúlàní tó ti wà nílùú tẹ́lẹ̀ they are gentlemen a ní wọn l'Ógbómọ̀ṣọ́ a ní wọn ní Ṣàgámù a ní wọn ní Kòròdú a ní wọn all over. wọ́n ti lọ́mọ onílẹ̀ ìkan ń bẹ lọ́yọ̀ọ́ tó sọmọ rẹ̀ ń Túnráyọ̀. Túnráyọ̀ ṣé ẹ̀kọ́ ni ọmọ yín fẹ́fẹ́. Bàbá Bánkọ́lé ẹ ṣé o ẹni mọ ni ló ń ṣe ní o. Ẹni Ìbàdàn tó wà ni mo ṣe ń bèrè. Mo ní ẹni mọ ni ló ń ṣe ní ẹ ṣeun. Iṣẹ́ máa sọ̀rọ̀ wa lọ́ba. Ṣé mo ṣe ń sọ lọ? Ṣẹ́rá àwọn Fúlàní tó ti wà ń lù tẹ́lẹ̀ they are gentlemen. Ẹ má ìka parọ́ fúnra wa gbogbo alámọ̀ wọn àdìjọ lọ sí skul pàápàá. Àwọn skul mi wà ní Ògbómọ̀ṣọ́ tó pé nígbà láyé ìgbà kan ẹ̀bọ́n ọmọ Fúlàní ń bẹ̀ àjọ wà ní kíláàsì. Bẹ́ẹ̀ lóde àwọn ṣẹ́rá àwọn tó wá nígbà tí Buhari fẹ́ gbàjọba ń jọ sí ẹ̀yin náà ka ọ̀rọ̀ Jonathan El-Rufai àwọn tán kó wá tí wọ́n lọ pẹ̀lú àwọn tó tún wá lẹ́yìn ìgbà tán tó ṣe open visa àwọn ló ń ba ilẹ̀ Yorùbá jẹ́ tó bá ń rìn fún àwọn savages mi rò fẹ́ kẹ́ máa rò pé bóyá wọ́n ṣì sọ ni wọ́n ṣì sọ àwọn tó Fúlàní tó bá Fúlàní ńlẹ̀ àwọn yẹn dẹ̀ wá pọ̀ ju àwọn tó wà nílẹ̀ tẹ́lẹ̀ lọ there are millions
tó pé wọn bí wọn sí Nàìjíríà but they call themselves Nigerians. Àwọn ló ń ba ìlú wa jẹ́, ló ń ba orílẹ̀-èdè wa jẹ́ lénìí. Àwọn ni ò jẹ́ ká lè bá dáko. Àwọn Fúlàní ló ń kó, àwọn Haúsá ló ń kó oúnjẹ wá. Haúsá ò ṣe ní kó oúnjẹ wá nígbà tẹ́rù ń bà wá ká lè lọ sóko. Kì í ṣe páà náà ò nílẹ̀ tá ti lè dáko. But àwọn èyí gan náà ni ò jẹ́ ká lè dáko. Àwọn ni ò jẹ́ ká lè ṣe ẹ wo gbogbo Benue tó pé bẹ́ẹ̀ náà ti máa ń ru iṣu wá ní máa ń gbogbo ẹ̀ wá. Iṣu mélòó náà rí rú wa Benue mọ́ ń tì. Gbogbo ẹ̀ ní àwọn people ti lọ, and they are the same set of people tó feel pé they are entitled to the land because of what somebody said in the past. Ara tó ń pa wàhálà wa ní orílẹ̀-èdè wa nìyí, ní orílẹ̀-èdè Yorùbá. Tá a bá máa parọ́ fúnra lókù, àwa Yorùbá fẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ wa tó wà bí a fẹ́ lé lọ. Kò sẹ́ni tí ò lè lọ lé kó lọ ralẹ̀. Ẹlòmíì tí ẹ wà tó jẹ́ kó nílẹ̀. Tó pé nínú fámìlì wọn onílẹ̀ ni wọ́n tó lè lọ dáko. Èmi ń bẹ́ gbọ́ mi sọ̀rọ̀ pé mo fẹ́ wá dáko about 5 years ago. Tó gbà tá a sọ fẹ́ mo ní òkè tó tí ẹ̀ bá dáko ẹ̀ náà ṣé báwo ni ẹ̀yà lè yẹ ṣáwọn Fúlàní òkè ń débẹ̀ ó níyẹn ló wò lè sọ pé kò síbi tí Fúlàní òkè ń dé lọ́dọ̀ àwọn bí. You know, I mean, kí ni show me sense kí n kó owó retirement lọ sílé kó lọ fi ralẹ̀ kó dáko kó jẹ́ pé òrukàn Fúlàní máa wá kó èèyàn jẹ́. So táwọn èèyàn bá ń sọ̀rọ̀ bí ẹjọ́ ẹ jẹ́ ká máa take in context. Wọn sọ̀rọ̀ ń pa àwọn Fúlàní tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ táwọn tó ṣe ń dé yẹn then ẹ tún wá wò lọ́jọ́ ìní. Àwọn ẹ wo ìwà tí Fúlàní ń hù. Gbogbo àwọn gómìnà sọ ní north Fúlàní ni wọ́n. Ẹ wo adúrú ọmọ tó wà nílẹ̀ àlùmájìrì Haúsá ni wọ́n. Kí ni wọ́n ṣe fún wọn? Kí ni nǹkan retí àwọn gómìnà ṣe fẹ́ ṣe fún àwọn ọmọ yẹn? Ìyẹn number one. Ẹ wá mọ tó tún burú jù. Àwọn these same Fulani governors wọ́n tún wá ní wọ́n fẹ́ ṣe marriage arrangement. Wọ́n lọ kó ọkùnrin bíi 100, wọ́n kó obìnrin bíi 100, wọ́n láwọn marry wọn pọ̀. Is that how to empower people? Ṣé àlùmájìrì kọ́lẹ̀ tó ń gbogbo mọ́ àlùmájìrì kọ́lẹ̀ tó ń dálẹ̀ yìí? So ṣé ẹ kan bá sọ̀rọ̀ the sooner we separate ourselves from these people, the earlier the better. Honestly. We have to get away from this. I mean, that's what I want Yoruba nation. I mean, I have nothing to do with that. I don't associate with them. But we deal with it. Kò sígbà tá a bá gba Yoruba nation tá a ní bára wa jà lákọ̀ọ́kọ́. Ìjà máa kọ́kọ́ wà. But a máa settle down. Nígbà wo lọ́wọ́ àti Akíntọ́lá jà tí gbogbo wọn ń búra wọn. Ṣé bá Charles settle lénìí? Gẹ́gẹ́ bí Bàdámì ẹ ṣe sọ. Láyé ìgbà kan Ògbómọ̀ṣọ́ lè lọ sí Ìjẹ̀bú tó bá kọlà lójú. Tíjẹ̀ bá dẹ̀ wá sí Ìbàdàn gan tó bá rí lókè Àdó àbí ní ọjà ọba wá sọ fún wá sọ tilé ẹ̀ fún. But now ṣe gbogbo wọ̀ ti tún rẹ́pọ̀. Nígbà bá gba Yorùbá nation àkọ́kọ́ máa tutọ́ sí wa lójú. But n kò bá yá we come to our senses pé kí là ń jà fún kí là ń sọ pé a fẹ́ ná ṣé n ta fẹ́ nìyí. So bẹ́ẹ̀ mi ṣe rí ni Alhaji Abbas ẹ ní sùúrù ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ẹ ṣe gan olóòtú. Ẹjọ́ olóòtú mi rí bí náwó ni o bá mẹ́tò please. Okay, bá mẹ́tò ẹ máa sọ̀rọ̀. Alhaji Abbas ṣé ẹ ti gúnlẹ̀ àbí? No, I mean, tí bàbá sọ, I agree with it, but àwọn traditional Fulani gan, they are dissociating themselves from those you are calling barbarians. So they know who is who among them. And what I'm saying ni pé, yes, àwọn leaders wa, àwọn politicians wa, àwọn náà láti yọ. No, I don't need it. And until the problem will not be solved. Àwọn ọba wa gbogbo àwọn Fúlàní ten barbarian yẹn àwọn ọba gan ló tún àwọn náà fún wọn nílẹ̀ náà fún wọn ní everything. They are working with them. I said leave it alone. Àwọn ọba wa they are working with them. They are whining and dining with them. They are marrying their children. Yes. Wọ́n gbà màálù lọ́wọ́ wọn. This is not Fulani Yoruba kid. Káwọn sọ now. Ẹ ṣeun. Mo fẹ́ pe Alàgbà Adétúnjí. Ẹ túra yín lẹ̀. Okay. Nǹkan tí mo ń try láti sọ mà. But kí n tó máa sọ lọ́mọ, ẹ jọ̀ọ́ máa ẹ send the link sí mi.
mo fẹ́ send ẹ̀ sẹ́nìkan látàárọ̀ mo ti send text sí ẹ̀ get it. Oh, okay, kí n send ẹ̀ sí yín lórí fóònù yín. Bẹ́ẹ̀ yà sórí fóònù mi ní 8555. Ẹ má yẹ kí àwọn Ògbómọ̀ṣọ́ mọ nọ́mbà mi ò kọ́ sí wọ́n lè máa bẹ̀rẹ̀ sí máa. Kí wọ́n má máa pè fún ọ̀pọ̀lọpọ̀ owó. Wọ́n lówó because Ghana lọ́kọ̀ gbogbo ìwúrú wọn lọ. Anyway. Okay, mo rò pé fẹ́ sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ni, mo fẹ́ sọ̀rọ̀ ni. Okay, ẹ máa sọ̀rọ̀ lọ èmi a máa ṣe. First of all, on Alhaji Abbas, I stand. What he's trying to say, I understand, and I stand by what he said. However, if I take us to memory lane, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. The only thing ni pé kò ṣẹlẹ̀ beyond Ìlọrin and after tó bá fi máa dé Ọ̀yọ́ state àbí àwọn environs ó ti wà totally reduced. I was going to Bauchi long time ago, maybe 30 years ago. Ibi tí mo ti ń jẹun, mo kàn ní kí n mú nǹkan kan lẹ̀ ni àwọn àlùbájẹ̀rì kó oúnjẹ tí mò ń jẹ wọ́n lọ. Bauchi ni mo wà níwájú Saranda Hotel. Coming down sí Èkìtì tí wọ́n bá ń ṣe nǹkan lọ́wọ́ wọ́n máa pẹran màálùú ẹran ọ̀gbẹ́ or something like that. One particular day Fúlàní kan bọ́ sáàrin wọn ó dẹ̀ yà àwọn èèyàn ó dẹ̀ yà àyàn lọ́bẹ. The reason ni pé wọn ò ra màálùú púpọ̀ lọ́wọ́ wọn at that particular time. Ó ń ṣẹlẹ̀ ó wá mú nǹkan tó wá ń ṣẹlẹ̀ tó wá ń pọ̀ sí ó dẹ̀ pọ̀ sí but the only thing tá à ń try láti sọ ní ìsìn ni pé bó ṣe wá ń ṣẹlẹ̀ yìí ó ń disturb progress Yorùbá land. Ó ń disturb wa nígbà táwọn wá ń school a máa ṣàgbẹ̀ ní secondary school lẹ́kìtì mo máa yí wọ́n ẹgbẹ́ ó pẹ̀lú nǹkan tá a fi ń gba credit nígbà tí mo wà 445 ẹ̀gẹ́ àgbàdo all these things ó wà ńbẹ̀ ìsìn wọn lè ṣe mọ́ because àwọn Fúlàní wọn kó kíní débẹ̀ tó bá dẹ̀ ti kó kíní débẹ̀ pẹ̀lú àdá lọ́wọ́ ni àbí AK-47 kíní AK-47 pẹ̀lú dáródáró and they shoot aside without no repercussion. Wọ́n dẹ̀ sọ fún ẹ àwọn ẹ̀mí àpá ẹ̀ kò sí nǹkan kan tí ìjọba máa ṣe. They will tell you straight away and kò sí nǹkan tó máa ṣe lóòótọ́. Obviously aláti tá a bá rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sà success ó tiẹ̀ ó máa ní in fact 0.01% ní success rate. Nígbà tí n bá rí the same classmate tèmi àti ẹjọ́ jáde ní BU tó jẹ́ Yorùbá bíi tèmi tá àjọ study mathematics tó dẹ̀ jẹ́ wípé kò wá in fact secondary school tó ti ń ṣiṣẹ́ gan ọlọ́run mọ́tò tó ti fún lọ́wọ́ last ó dẹ̀ sọ pé ó máa retire next year. Àwọn teacher tó kọ́ èmi ní mathematics by the time tó ń kọ́ teacher báyìí tá bá ti jáde ní 2 o'clock wọ́n lọ sóní oko wọ́n lọ gbin iṣu àgbàdo àkọ́ báyẹn tó dẹ̀ by the time tó oṣù wọn bá dé wọ́n máa tọ́mọ wọn lọ léèwé wọ́n máa sanwó ilé wọ́n máa ra mọ́tò wọ́n máa ṣe gbá ní ìsìn they can't do nothing. Success mo nìyẹn sà. So nǹkan tí wọ́n there are various ẹ̀wọ̀n ní tó lọ sí Nàìjíríà náà pẹ̀lú ọmọ ìyàwó àtọmọ 30-year-old girl wọ́n dẹ̀ kidnap wọ́n dẹ̀ rape ọmọ 30-year-old. And then ìyẹn dẹ̀ sọ ó dẹ̀ sọ pé ó dẹ̀ gégùn pé ní ayé òun báyìí ní Nàìjíríà ṣe máa ń rún òde ẹ̀lẹ́ ẹ̀fọ́ padà sí ìlú ìyẹ̀wò láyé. Ta ló máa ní 30-year-old girl tó máa sọ pé kó máa rape ẹlẹ́gbẹ̀ẹ́ títì? It was not happening before. The Fulani were doing that right now. Ó sì ṣẹlẹ̀ recently 2 weeks ago lẹ́kìtì.
ó ti ṣẹlẹ̀ recently 2 weeks ago ní Ìlàrọ̀ area recently by the Fulanis. Wọ́n dẹ̀ show wọn lórí lẹ́kìtì wọ́n show wọn àwọn púpù tó pa sínú oko. Àbúrò yìí wọ́n kò sí nǹkan tó kàn wọ́n just like bí bàbá yìí ṣe sọ lẹ́ẹ̀kan yẹn pé kò sí tó kàn wọ́n they have nothing to lose. Kò sí nǹkan tó kàn wọ́n bóyá àwọn kan lọ iléèwé o àwọn kan ò lọ iléèwé o kò sí nǹkan tó kàn wọ́n. Right? Nǹkan kan tó sọ pé àwọn máa ṣe ni pé àwọn máa render southern or western education wọ́n máa render useless obsolete wọ́n dẹ̀ ti render obsolete nígbà tó jẹ́ pé ẹni tó lọ sí lag ọdún 10 kò ríṣẹ́ even ọṣẹ tíṣà tó bá rí gan wọn ní fún lọ́wọ́ oṣù. I have somebody in first class economics kò ríṣẹ́ for the past 4 years tó ti kúrò ní LAUTECH. Ẹ ṣeun ẹ ṣeun ọjọ́ tí ń lọ gan Ọ̀túnba Òsénì. ṣókí lọbẹ oge o. Ṣókí ni o. Tí ì pé bá mẹ́tò. Bá mẹ́tò ẹjọ́ nítorí Ọlọ́run Ọ̀túnba Òsénì ẹ dúró bá mẹ́tò. Ẹ jọ̀ọ́ Màmá Yusuf. Ẹ dákun ẹ má bínú bá mẹ́tò ẹ ń ṣó ńlẹ̀. Màmá Yusuf ẹ jọ̀ọ́ kí bá mẹ́tò àtọ̀túnba tó sọ̀rọ̀ nǹkan tí bàbá Adétúnjì Àtẹ́wọ́lógún sọ́nsìn yẹn mo mọ̀ pé nǹkan tó ń sọ tòótọ́ ni ṣùgbọ́n mi ì fẹ́ kán dúró síbẹ̀ yẹn mo fẹ́ kán ro in the sense wípé èèyàn tó ń rape anybody ń rape anywhere in the world nǹkan tó fi jẹ́ exceptionally wrong ní Nàìjíríà tá wà lénìí ni wípé àwọn tó ń ṣe àti wípé it's like with impunity in your face tí wọn kì í punish wọn òun ló yẹ ká address. Ẹ ṣé. Ẹ ṣeun bá mẹ́tò. Ẹ ṣé mà mo dúpẹ́ gan-an. Ẹ má bínú o ẹ ń ṣó ńlẹ̀ ẹ túra yín lẹ̀. Ṣé tí ń gbọ́ mi sìn? A ti ń gbọ́ yín. Ẹ má bínú ṣé rí gbogbo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ náà lọ̀rọ̀ ṣe rí kò sí ẹni tí ò ní rí wí but nǹkan gẹ́gẹ́ bí bàbá Abbas torí wọn ló jẹ́ kí n fẹ́ react pé ẹni tó bá rẹ́dì kán múra àwọn tẹ̀lé wọn nígbà tí bàbá oníṣègùn dẹ̀ sọ pé àwọn rẹ́dì wọn ní kan wálé situation lé ò wàrántì pé èèyàn ń lọ ilé lọ care fún anything ẹ wo gbogbo àwọn tó jẹ́ pé ń sòótọ́ nípa ilé àbí tó ń ṣe oore tí ìjọba ṣe tí ò ṣe tán kan ṣe tán dẹ̀ fẹ́ kan pa wọ́n ń díẹ̀ tó ṣe irú lẹ́yìn ẹ fẹ́ lọ ni. Èmi bàbá wa ló wà lórí oyè nísìnyí ṣe báwa ló wà lórí oyè. Kò sófin ní pé to blame we have ourselves to blame bàbá wa ló wà ń bẹ̀ nísìnyí why tí Buhari wà ń bẹ̀. Wọ́n kọ́ bàbá ẹ jẹ́ ká sọ bàbá wa lè kọ́ ètò. I'm not for argument. Ẹ jẹ́ ká ṣe kínní Alhaji Abbas ẹ jẹ́ ká fún wọn láyè kí wọ́n sọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ mi ò ní fẹ́ kẹ́nìkan kó sọ̀rọ̀ so ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ bá mẹ́tò ó yá mò ń gbọ́ yín. Ẹ ṣe mà èmi ò wá láti argue èmi kàn mò ń fèsì reality ni níjọba okay security is what is making us to go this way we are going tí security bá wà èèyàn wa tán lè lọ sóko mọ́ wọn á lè máa lọ ẹni tó fẹ́ lọ láti ibi lọ dáko á lọ ẹ wo odidi tán ìwòsàn kí ló tún ju ìwòsàn lọ get prepared lè lójú 18 months tó fi kúrò nílùú mo ní èèyàn náà bíbá tó pé òun náà wà prepared láti lọ dáko ilẹ̀ ni Aborode ṣe pé kó ló dálẹ̀ tó dẹ̀ tún fẹ́ máa lọ expand kìíní yẹn kó tó di pọ́n pa síbẹ̀ kò sí security ọ̀dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ pẹ̀lú impunity kí n kó ti language màmá wa Tinú kò sí oníkálukú ṣe tó wù ní ìjọba ò fẹ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀ a dẹ̀ need the security how do we secure ourselves to do anything that's the point ìyẹn ló yẹ ká face gbogbo bí nǹkan ṣe rí là analyse là ń sọ and give experience but how do we abate this problem how do we get out of it. Ẹ ṣeun tẹ́ ẹ bá rántí bàbá ọ̀gá mi bàbá Yẹmí Farounbi ọ̀jọ̀gbọ́n tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn nígbà tí wọ́n wá sí orí Yorùbá Gbòde nítorí Yorùbá Gbòde ni wọ́n ti sọ ni àbí orí program ẹgbẹ́ ọmọ Yorùbá tí mo ti ṣe
tí mo wá ń kọ ẹ̀ now nǹkan tí kókó tí gbogbo wa ní lórí security wọ́n ní wọ́n sọ pé káwọn kan mọ̀ mú ọ̀bọ̀n káwọn kan mọ̀ mọ́ ọ̀bẹ ṣùgbọ́n hypothetically ń tarí táwọn Yorùbá ń ṣe tí wọ́n bá ń lọ nígboro wọ́n ò mú cellphone lọ́wọ́ àti pẹ́ẹ̀nì wọ́n lè ní cellphone mẹ́ta gan tí wọ́n mọ̀ sọ̀rọ̀ lórí cellphone yẹn bí ìpẹ́ẹ̀rẹ̀ tọ́mọ Fúlàní bá ń lọ wọ́n nǹkan ìjà ni wọ́n mú lọ́wọ́. Wọ́n wá ń sọ fún wa wípé àsìkò ti tó yẹ kí àwa náà máa lo ọpọlọ wa ká lè mọ nǹkan tó máa dáàbò bò wá. Ìjọba ò ní kẹ́ ẹ má mú bọn kẹ́ ẹ má máa dà kẹ́ ẹ má mú gbá kẹ́ ẹ má máa wo wọ́n ní tó bá kọjú sí ẹ kó ta tó bá kọ̀yìn sí ẹ kó lù ú lọ́gọ ṣùgbọ́n tó bá wá kù wọ nìkan ńkọ́ èèyàn ọmọ Yorùbá ó yẹ ká tún èrò ara wa pa ní ẹni ó yẹ ká wá bá ṣe máa gbèjà ara wa lẹ́ni tó máa gbèjà wa ní nǹkan ìjà ní nǹkan ṣé àwa fẹ́ máa kú all the time ni títí di ọ̀la ikú kí ló Bọ́rọ̀dé ó sì ń dùn mí di ọ̀la. Ó sì ń dùn mí di ọ̀la bó náà ṣe lè parú ẹni yẹn nípakúpa bẹ́ẹ̀ yẹn. Somebody with PhD. Terrible. Tó dẹ̀ wá láti ìlú ẹ̀. Wọ́n dẹ̀ pa ó wá láti ibi tó ń gbé pé kò wá dá nǹkan sílẹ̀. Ó ti dálẹ̀ ó lọ expand ẹ̀ nínú. Bẹ́ẹ̀ ni ó expand ẹ̀ ó fojú bù ú pé nígbà tó bá fi máa tó yẹ ọdún kan oko àwọn èèyàn tó bá máa ṣiṣẹ́ ní oko kaṣú òun wọ́n á ti tó 500 people. Exactly. Àfojúbù ẹ̀ nìyẹn wọ́n pa á. Àná tí ké máa rọ bí. Àwọn Fúlàní náà ni. ọmọ ẹ̀ tó wà ní òyìnbó ní see your people kill you and you came to help them. Ṣé ẹ rí i ó ti débi tí ológun ti ń ṣà. Bẹ́ẹ̀ni. Ó débi tó ológun ti ń ṣà ó ní nǹkan tó fi ní ká ṣe ṣé àwọn tí wọ́n ń ṣe tiwọn ṣé n tó fi ní kí wọ́n ṣe ni wọ́n ń ṣe ni. Ẹ dákun ẹ̀yin ọmọ Yorùbá ẹ má jẹ́ àbára wa jà ká má fi ọ̀nà méjì jẹra wa o. Bẹ́ẹ̀ni ẹ ṣe ìyá wa. Ọ̀túnba ẹ tún fẹ́ sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ni ọwọ́ ò tí ro mi mo kú gbé mi sókè. Aago mọ́kànlá ti lù ń bí o. Ẹ ṣe pé níbo lẹ wà. Ìlú UK. Kí n tó bá bẹ́ẹ̀ lọ sùn kó lọ sùn. Ẹ ti kúrò ní Dominican Republic. Wọ́n ní ẹ sọ̀rọ̀ o. Ẹ jẹ́ má bínú I'll try as much as possible not to be personal. Sherry, èmi ni mo rò pé I mention leadership and I specifically mention late Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Of course, àwọn kan wá àwọn kan lọ náà ni. What I mean by that, I'm not saying pé Bàbá Awólọ́wọ̀ kò para pé ìgbà tí dẹ̀ ti sí yẹn. But what I'm saying is pé so far as we speak, we are yet to get another leader to máa ṣe bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀. That's what I said. And I want to say it again and again and again. And ayé yọlẹ̀ ẹni tí ìbá tún ṣe probably will have been Uncle Bola Ìgè. Well, it's gone. But ẹ má jẹ́ ká sọ̀rọ̀ gbogbo àwọn tó ń ṣe ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn àtàyè kùn bí. That and I also mention that at least irú Professor Wan àwọn kan náà ṣì wà tán sì lè tán ní akíkanjú tán ní what it takes to be leader. And we lack that. Ẹ rí pé kò sí bó ṣe lè nǹkó burú tó Haúsá Ìgbò àárín nǹkan kan. Àwọn kan tẹ báyìí sọ ẹ lè sọ dárúkọ Sàdáù náà ẹ dárúkọ àwọn ọba kan ní north yẹn. But I don't want to compare them. And I'm sorry, I'm not trying to support all what my good friend Shola Oni said. Sometimes it looks like it's a shame. Ipe àwọn nǹkan kan wà tí ò tiẹ̀ ká máa discuss. Bàbá Àtẹ̀wọ́lógún àti send ẹ̀ sí yín o ẹ̀ ń ṣòlẹ̀ má bínú. Ṣé àwọn kan náà àwọn kọ̀ọ̀kan ṣì wà nílẹ̀ tó yẹ pé ó
ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí rí solution sí àwọn ọ̀rọ̀ yìí dédé díẹ̀. We need a leader. A lè kàn máa ṣe bíi pé àlólórí, and that is the truth. ṣe rí lára ọ̀rọ̀ tí alàgbà Ọláìná sọ, ẹ mọ́ ni mo gbẹ̀dùn lọ́wọ́ yín kejì. Okay, ma. Mo fara mọ́ nǹkan kan tí wọ́n sọ, mo fẹ́ sọ kí n tó gbàgbé ńgbà tẹ́ dórí ọ̀rọ̀ leader. Wọ́n ní gbogbo wa ló yẹ ká lè jẹ́ leader. N tá a bá ṣe ló máa sọ nǹkan tá n lead ẹ̀ ń ṣó ńlẹ̀. Ẹ ṣe, I agree with that. No doubt about that. Ṣé bí iṣẹ́ ọwọ́ oníkálukú náà la máa fi judge ara wa? But at the end of the day, kò sí bí wọ́n ṣe lè máa ṣe that, we will still need a leader tó máa jẹ́ pé òun ni aṣíwájú gbogbo wa. Kò síbi ìlú ò lè wà kó má ní olórí. Àwọn group kan ò lè wà kó má ní olórí. Kò tí yẹ yín sì, àyòmọ́yé àwọn olórí wà tí wọ́n tiẹ̀ ní nǹkan kan tó ń contribute sí kinní. And I want to say this, and I'm not trying to support what my good friend said, pé ìwà tá à ń kún gbà mí ìwà wo ìjọba pé a ní nǹkan kan ṣe. Èmi ò agree títí lọ pé ojo ni wá, èmi kàn rí pa kan nìyí. But this, having said all this, we talked about this before. We need a leader tó máa lead wa. Ẹ rí i pé tí wọ́n bá náà fẹ́ ṣe meeting bí kan ní Connecticut ni o, ní Washington ni, tí wọ́n bá ní kí Igbo wá, gbogbo Igbo máa lọ sí meeting yẹn. Ẹ jẹ́ ká sọ tọrọ náà. Tí wọ́n bá ní Haúsá àti àwọn ìṣẹ̀lẹ̀ Haúsá, ṣé gbogbo lámọ̀rin wa, gbogbo àǹfààní wa láwùsá fi ń study ní Harvard náà fi ń study káàkiri Princeton náà ṣe ń ṣoríire. Táwa tó yẹ pé tá a forí kọ tá a fọrùn kọ, tá a bá ti padà délé náà, wọn ò ní fi wá ṣe nìfín. Àwọn iná ẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀ lè rí wọn kán ṣiṣẹ́ àárọ̀ kán ṣiṣẹ́ alẹ́ rí nílùú òyìnbó. Èmi ò pàdé wọn rí, I've been here 55 years. Wọ́n á dẹ̀ tún wá lóòbù pẹ̀lú ìyàwó púpọ̀, wọ́n á dẹ̀ sponsor wọn. Bẹ́ẹ̀ni, èyí tó bá ṣiṣẹ́ tí ò da, ó máa wà lẹ́mbàsì ni. Ẹ ṣe mọ̀, so there are so many ìwọ̀sí, there are so many ràwùnì, so many bí àwọn àgbà wúrìṣì máa ń sọ. Àwọn ọ̀dọ́tí kan wà tó yẹ pé mi ò mọ wá ìta máa ti continue. Then àwọn jẹgúndíjẹrá kan tó dẹ̀rọ pé bóyá the best way ni pé ká continue láti máa gbàdọ̀tí. We just need to stand up against them. We just need to stand up to them. And we cannot continue like this. Again, like I said, gbogbo àmúṣọ̀bà tá à ń bí kò sọmọdé láàrin wa. Èyí tá à ń ṣe yìí kó ba lè dá fáwọn tó ń bọ̀ lẹ́yìn wa ni. Èmi ò mọ ohun tèmi ń wá 78 ní next month. So mi ò kò sí nǹkan kan ju pé à ń ṣe kó lè dá fún everybody ni. But we cannot continue. A lè for example kan. Ebi 17 lẹ pé èjì yín gbò ló tún wá di 78. Àwọn engineer. Ó jẹ́ lórí ọmọbìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ wa lẹ fi parọ́ ní òní. Wọ́n ò ní specific date, wọn ọjọ́ tó bí wọn. Torí ńgbà tẹ wá síbi òkú ọ̀rẹ́ wa 18 lẹ pé ọjọ́ bí yín. Engineer, àwọn engineer náà kọ kíní àwọn tí ẹ kò tí ẹ yé mi gbọ́gbọ́ jáde. Ọ̀túnba náà wọ́n rí jàre, àwórí So ògbọ́n on a more serious note, we need to come together and find a ní láti wá leader. À ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo forúkọ bọ àwọn kan láṣìírí, ẹni tẹ bá pè wọ́n, tẹ bá béèrè nǹkan ọlọ́run ní fẹ́ dáhùn. Tẹ bá pè àwọn kan, wọ́n rò kan ti ga jù àwọn tó à ń bí yìí lọ ni. Tẹ bá dẹ̀rọ̀ kan lẹ̀, ìtorí pé bóyá àwọn rí jẹ wọ́n rí mu ní abẹ́ wọn ní connection pẹ̀lú Sardauna of Egypt tàbí ibì kan. Ṣé mo, we cannot continue this way. These are things that we need to address. And it cannot be a one person, one group. We will need to sit down and be serious. And this platform can be the platform to make a difference. Bẹ́ẹ̀ni. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun. Ẹ wo aláàtí dago 5:30 àti dago 6. Bọ̀dá bí yìí tó alàgbà Ọláìná gbogbo àwọn tí mò ń pè ẹ yá àdàjẹ́ ká ẹ máa jẹ́ mi o. Tó ẹ̀yin èèyàn wa, ohun tí a gbé yẹ̀wò lónìí ni ogun tí a ti jà ní ilẹ̀ Yorùbá. Ogun Kíríjì, ogun Jálumi, ogun Ìjàyè, ogun Òwu. Àwa wo kí ni ipa tí ó ní lára wa látìgbà yẹn títí di àsìkò yìí. Alàgbà, mo gbádùn nǹkan tẹ́ ẹ sọ. Ẹ ní we have to arm ourselves too. And
ẹnu mi kọ́lẹ́ ti gbọ́ pé ìyàbálẹ̀ láàjẹ́. Mùmú ni wá, bàbá ò ti ẹbí náà kàn yẹn o. We are mumus. Wọ́n ní are we mumus? We are not mumu, we are muminis. Dr. Yemi, ẹ máa ń já sí wá ṣáá ni. Wọ́n á kàn rọra wọlé wẹ́rẹ́. Ẹ máa wò pé bo ni wọ́n tún ti gbélé yìí yọ o. Ẹ ṣeun. Alhaji Abbas ẹ ajá mọ́ rí yín gbogbo Sunday o. Torí Sunday kan ṣoṣo tẹ́ ẹ bá wá ẹ fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan. Tẹ́ ẹ bá sì ń wá ní gbogbo Sunday ẹ lè máa sọ díẹ̀díẹ̀. Ẹ ṣeun. Ẹ má dá wọn lóhùn Màmá Yusuf. Wọ́n ti jẹ wá ní nǹkan ọdún pàápàá wọn fún wa. Àjọ wà á lò ní àárín nǹkan ọdún. Ṣé ẹ ti gbọ́? Ìyá Ìbàdàn àjẹwọ́ ọmọ Ìbàdàn fún yín ẹ máa rí. Ó dáa o, ẹ má jẹ ilé kó pẹ̀lú yìí o. Ẹ ṣe. Alhaji Abbas. Yes, sir. Mi ò máa rí abetí ajá mi. Ẹ ṣe. Okay. Thank you. All right. Lágbára Ọlọ́run gbogbo ẹ̀ Ọlọ́run àyẹ̀wò. Ìgbà máa dé fìlà kí n máa ní abetí ẹ̀mọ́. Ẹ ní fìlà lọ́dọ̀ Yorùbá Gbòde náà ṣé ẹ mọ̀ pé ẹ gba context kan tá a láfi fìlà ránṣẹ́ sí yín. Ṣábetí ni. Abetí ni kí alátùnfúru yín Adéláfí mọba. Tí bá ti wá bẹ̀rẹ̀ màá kàn sí yín. Ok tẹ́ ẹ bá ti wà ní àdúgbò wa ọjọ́ kejì ní ọ̀dọ̀dọ̀ yín ní àdúgbò bí tẹ́ mọ́ wa. Alàgbà Ọláìná ẹjẹ́ á máa rí yín ju bá ti ń rí yín lọ o. A fẹ́ kí a máa rí yín ní gbogbo ìgbà ẹ dákun. Ṣé ẹ sì mọ ìrònú wa olè. Ṣé rí pé catalyst ní yín bí ilé ni. Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ tẹ dálẹ̀ nílé. Ni wọ́n wá ń gbà bí ẹ ń gbàgbá ọtí. Yeah, mo kàn fẹ́ ká máa focus on solutions sometimes, you know. Bẹ́ẹ̀ ni. Ẹ padà wá sí Yorùbá Community of Connecticut tó bàbá Àìná. Ọ̀nà ló pọ̀. Thank you. Nǹkan Yorùbá ló yẹ kó jẹ́ first lọ́dọ̀ yín. Exactly. Lọ́pọ̀. Èmi ò máa rán wọn létí. Nǹkan Yorùbá ló yẹ kó jẹ́ first lọ́dọ̀ yín bàbá. Ẹ ṣeun. Ìjayé jẹ́jẹ́ ò nítorí ọlọ. Nígbà tẹ́ kì í ṣadé tó jí. Alàgbà Àtẹ̀wọ́ ni Legacy ẹ má fi iṣẹ́ yín lẹ̀ o. Jẹ́nì kan mọ̀ ti parọ́ fún yín pa ẹ̀ mo ní kọ. Kẹ wá torí èdè fẹ́ lọ fi iṣẹ́ yín lẹ̀. Kó má jẹ́ pé àwo tẹ́ ẹ bá ṣe abẹ́ agbádá là á máa gbé sí láti tà. Ṣé wàá sọ orí ilé ìtorí pé wá láti gẹ́gẹ́? Ẹ lè sọ bọ́ọ̀rọ̀ mi wò. Gẹ́gẹ́ ọlọ́pàá àbí gẹ́gẹ́ ẹlẹ́ran. Gẹ́gẹ́ onípàánù. Kò sí gẹ́gẹ́ ń tà fi mọ̀ pé bàbá l'Ógbómọ̀ṣọ́ ni nínú. Tó bá yẹ pé bàbá n'Íbàdàn ni ẹ mọ̀ pé gẹ́gẹ́ méjì péré níbẹ̀. Gẹ́gẹ́ ọlọ́pàá àti gẹ́gẹ́ ẹlẹ́ran. Gbogbo bẹ̀ ni àwọn Alhaji Abbas máa ń ná. Gẹ́gẹ́ oníyé. Ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ kan tí Dr. Oyefule sọ. Mo ti máa ń wọ́ndà láti gbà tá a wà ń kékeré torí lẹ́kọ̀ọ́ a wà pẹ̀lú àwọn Ìjẹ̀bú. I'm somebody who are very fond of Ìjẹ̀bú because they are very, very smart people, very sensible always. But ẹ mention kankan. Kí lẹ rí? Mo lè ń fẹ́ ọmọbìnrin wọn. Àwọn Ìjẹ̀bú àbọ̀ra wa. But láti gbà tá a bá ti wà ní. Ìjẹ̀bú ni ìyàwó mi àkọ́kọ́. Wọ́n dé. Ọmọ aláàfọ̀. Ẹ tí ìjẹ́ ká béèrè ọ̀rọ̀ wọn tán o. I hope this is not something sensitive. Ẹ̀yin náà lè mention ẹ̀ pé ó ní ìbọn Ìjẹ̀bú. Kí ni ń jẹ́ ìbọn gan-an? Kí ni nǹkan tó ń pè ní ìbọn? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Mo lè dáhùn màá dáhùn ẹ má wọlé kí n tó dáhùn ẹ jẹ́ sọ fún Ọ̀túnba pé owó ìyàwó Ìjẹ̀bú tó ń san wọn tí san tó wọn tí sanwó rẹ̀. Ó ti lọ sí pẹ́ẹ́pẹ́ ó ti lọ bí 28 years ago. Of course inflation ti gùn. Àló ti lọ. Pàtó ti lọ gbọ́ ẹ ṣáà ti gbé wọn sórí bẹ́ẹ̀ ní ilé nǹkan ṣoṣo ẹ máa sanwó.
ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni lórí Yorùbá Gbòde. orúkọ yín lẹ̀. ẹ má dá Ọ̀túnba lóhùn jàre wọ́n fẹ́ lo Ìjẹ̀bú wọn á fẹ́ sanwó gbẹ́dọ̀ sanwó Mr. Àìná Ìjẹ̀bú ògbówó alárẹ̀. gbẹ́dọ̀ sanwó alárẹ̀ èmi gan ṣé kí n parọ́ kan fún yín èmi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ èmi kàn máa ń gbọ́ náà. kò sí ìbọn níbi kankan ara nǹkan tá a máa ń sọ nípa ọ̀rọ̀ àwa Yorùbá nìyẹn ṣé ẹ mọ̀ pé àwọn ará Èkó tán bá rí àwọn tí wọ́n wá láti Ìbàdàn àbí kinní kan wọ́n máa pè wọ́n ní ará òkè wọ́n ní ẹ̀rí ará òkè kò sí tí ará òkè lè ṣe lójú wọn tó máa dá wọ́n ní ará òkè ni wọ́n nǹkan kan. Àwọn mo fẹ́ dá yín lóhùn àwọn níbo lẹ ti rí bọ̀n kí ló ń jẹ́ bọ̀n. bá sọ fún yín ẹ ṣàlàyé ẹ̀ fún yín. ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé ẹ̀ ká gbọ́. ta ni ẹni a bá ń kéwì kì mo fẹ́ rojú yín. Prince Kalejaye ni. Prince Kalejaye. Prince of Ijebu land. So wọ́n lè wojú mi lọ. Torí ẹni tá a bá bá lábà náà ni bàbá so bó ṣe jẹ́ nìyẹn. Nǹkan tó wà ń bẹ̀ ni wípé ṣe rí ní ìgbà ìṣẹ́ wà ṣé ìwáṣẹ̀ ni àbí náà ìwáṣẹ̀. nígbà ìwáṣẹ̀. Àwọn ẹ̀dàpọ̀ ẹ̀jẹ̀ gbọ́ wọn. Àwọn Ìjẹ̀bú tí wọ́n máa ń ta ọjà lẹ́kọ̀ọ́ wọ́n máa wà nínú ọkọ̀ tó máa kó wọn wá sí èbúté èrò. Ṣẹ̀dẹ̀ mọ́ àwọn ọmọ Èkó ó ti wà ọjọ́ ti pẹ́. Wọ́n wá ní owó tí Ìjẹ̀bú pa wọ́n dì sínú ọ̀wọ́rọ́ náà máa ń fẹ́ tú ọ̀wọ́rọ́ yẹn ni ọjà tí wọ́n máa ń lò tó máa ń fi owó. tòbí ló ń pè ọ̀wọ́rọ́ Ìjẹ̀bú pè tòbí. So but ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wá láti Ìjẹ̀bú yẹn nǹkan tó máa jẹ lọ́sàn-án free refreshment ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ẹ̀mọ̀ ọ̀gẹ̀dẹ̀ tó fi ń ṣe dodo àgàbẹ̀ tí ń ṣe dodo òun náà máa fi sínú tòbí yẹn. So nígbà táwọn ọmọ tó fẹ́ já wọn lówó bá dé wọ́n máa sọ pé ìṣòwò ló wà ń bẹ̀rẹ̀ ìbọn ló wà nú ẹ̀. Kí ni ìbọn? ìbọn ẹni ọ̀gẹ̀dẹ̀ tó fẹ́ fi ṣe tó fẹ́ jẹ. ìbọn pa. òun náà fi sínú tòbí. ìbọn rẹ wà bẹ́ẹ̀ èsì owó ìbọn tó ń fẹ́ jẹ ọ̀gẹ̀dẹ̀ tó fẹ́ jẹ àti nígbà tí bíbá pa wọ́n yàtọ̀ sí pé kán bu gàrí sómi. So àwọn ọmọ Èkó yẹn wọ́n máa sọ fúnra wọn pé ẹ má má dáhùn Ìjẹ̀bú yẹn lówó lóhun kò sówó lọ́wọ́ ẹ̀ ìbọn ló wà ń díẹ̀ ìbọn ló tó mọ́ dì ibi tó ti wá nìyẹn. ẹ ṣe ogun Prince Kalejaye. After 60 something years. Ìbọn ìsọ̀gẹ̀dẹ̀ àgbàgbà. Bí wọ́n ṣe wá máa ń sọ bí ẹni pé bóyá àpá or something like that bí wọ́n ṣe máa ń sọ nìyẹn ṣe ń tẹ́ fún wa ní. èmi ò gbọ́ yín o. wọ́n ní pé ẹ ṣe gan ni o láti là wá lọ́yẹ̀. èmi ò bá gbọ́ yín o. Ìbàdàn ló máa ń bú Ìjẹ̀bú wọ́n á ní Ìjẹ̀bú oníbọn. Ìbàdàn máa ń lò more than anybody wọ́n á ní ìbọn Ìjẹ̀bú bíi kéèmù. So àwọn náà nígbà tó. èmi ò gbọ́ yín. Ẹ gbọ́ mi. Àwa dẹ̀ ń gbọ́ wọn. Àwa ń gbọ́ wọn. Prince àwa ń gbọ́ irú fóònù tẹ̀ ń lò ní o. Ọ̀túnba bàbá òsèlú ló máa ń ba. So nítorí náà ẹ má jà á pé Ìjẹ̀bú ní oníbọn mọ́ o. Ọjọ́ òní ti yá o ìyá wa. Ẹ̀kọ́ lágbàlẹ̀ mo dúpẹ́ pé mo mọ ìtumọ̀ ọ̀rọ̀ yìí kó tó di pé olúwẹ̀ látọ̀dún yìí so irọ́ náà ń pa fún wa. Irọ́ ni o. Ẹ má bínú olótù bàbá Bánkọ́lé kí lẹ́yìn rò pé ìbọn mean. Ohun tẹ́yìn náà rò ní
Kẹ́rí oní bàbá Ògbómọ̀ṣọ́ oní nọ́mbà. Bàbá Ògbómọ̀ṣọ́ oní nọ́mbà. ẹ lè bá wọn lé bàbá bá kọ́lé ẹ tiẹ̀ lè ká wọn mọ́ débi pé máa bá wọn lé. ilẹ̀ ti ṣú. ẹ bá ti béèrè lọ́wọ́ ará Èkó. àwa tá a dẹ̀ mọ̀ àwa tá a mọ̀ mọ́. àti ìráyè sọ̀rọ̀. Àwa ará Èkó á ti sọ fún yín. Adúpẹ́ lọ́wọ́ ní ọjọ́ mẹ́jọ. ọmọ nògbọ́nògbọ́n ni mí nògbọ́n ṣọ̀ṣọ́ ni wá. Alright, bàbá àtẹwọ́ ni legacy. Bàbá l'Ógbómọ̀ṣọ́ sọ pé àwọn ò sanwó kíláàsì yín láti wá sí Yorùbá kíláàsì. Bẹ́ẹ̀ni scholarship ọ̀fẹ́. Wọ́n ní pé láti àsìkò ìlọ ẹ̀kọ́ ti di ọ̀fẹ́. Máa sọ nǹkan fún bàbá Adébóyè nǹkan tẹ́ ẹ sọ nígbà tí wọ́n sí around máa sọ fún wọn. Ọ̀gbẹ́ni kan ẹjọ about mo rò bí 2 weeks ago ni or about a month ago ni ọ̀gbẹ́ni kan sọ wọ́n sọ pé ọmọ Ìdìtà ni àwọn mi wàá mọ ẹni tó onítọ̀hún wọn láwọn ará Ìdìtà. Èmi ni mo sọ pé ọmọ Ìdìtà la wá. Ìdìtà ní Ìdìtà ní lọ́fìn. Lọ́fìn o. Màá fẹ́ connect pẹ̀lú yín o because ọ̀rọ̀ there's so many ṣé mọ bàbá Àdìsù lábẹ́ igi. Under the apple tree. Bàbá wa nìyẹn. Kí ló wà ń bẹ̀? Kí ni bàbá wọ́n ti talẹ̀ tán. Àṣebó òun ló bẹ́ fi kọrin. Bàbá Àdìsù ni mò ń sọ. Ní Ìdìtà ọ̀dà ẹ bá ṣèpàdé ọlọ́mọ lélẹ́ta o. Bàbá Àdìsù tó máa ń fi kẹ̀kẹ́ rent. Bàbá Àdìsù lẹ́gbẹ̀ẹ́ kínní nìyẹn lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí. Lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí. I would like to connect with you people. No problem. Ẹ gba fóònù mi lọ́wọ́ Alájà. Bẹ́ẹ̀ni, máa fún yín alàgbà Ọláìná. Àti ará Ológbò tó tún dáhùn lẹ́gbẹ̀ẹ́ yẹn o. Bẹ́ẹ̀ni sà, ọmọ Ológbò ni o. Alàgbà Ọláìná ṣe Èkó ni yín ni. Bẹ́ẹ̀ni. Ìsàlẹ̀ Èkó. Ológbò. Èkó gangan Èkó kò ṣó. Alàgbà Ọláìná. Ṣé ẹ̀yin lẹ́yọ Múdàsírù lóyè? Èmi kọ́. Òun náà kọjá ayé ẹ̀ náà. Ó ṣe lè wá láti Ìbàdàn. Ó wá fẹ́ máa dèkóru. Ṣé mo Ìbàdàn ni? Ọmọ Ìbàdàn ni Múdàsírù náà. Alájà ẹja lọ sí Ìbàdàn ẹja lọ sí Ìpínlọ́la. Ó ti dá ń gbà yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn o. Agbádùn ara wa lónìí bá ti máa ń ṣe àtúnkọ́gbọ́n akọ́wòye. Adúpẹ́ àmàríre bára wa ṣe ìkòkò ọgbọ́n wa kò ní fọ́ láéláé. Àmín Jésù. Ọlọ́run ọba á jẹ́ ká máa gùn lẹ́mìí pẹ̀lú ọgbọ́n ìmọ̀ àti òye. Ní ọjọ́ mẹ́jọ bàbá Wándé Abímbọ́lá àwọn ni wọ́n á bá wa sọ̀rọ̀. A fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀ṣe àti ìṣẹ̀ṣe agbára ìṣẹ̀ṣe tí ò jọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú ẹni a máa sọ̀rọ̀ lé lórí tó bá di ọjọ́ mẹ́jọ. A bá ti ṣetán ní ìsìnkú ayé a tún tètè pé bàbá kí promo lè tètè jáde. Ẹ dákun ẹ̀yin èèyàn jẹ́ kí àwọn ọmọ yín ó máa kọ́ Yorùbá kí wọ́n lè bá a sọ Yorùbá. Kò sí ní tó yẹ wá ní nkọrin. Ta ló ń kéwú tó ń kéwú. Ìjẹ̀bú oníbọ̀ǹdì. Kí la tún dé wá débẹ̀ yẹn? Ó la tún já sí ìjẹ́. Kí àwọn kan jábàgì rẹ lọ. Bí ìrora máa tó bá rìn kó máa. Babaláwo rí nígbà tó ti ń lọ. You still have 20 minutes. 20 minutes kan tó bẹ̀rẹ̀ game. Alàgbà wọlé òní mo rí yín ní ojú tí ẹ jẹ́ pé mo gbóhùn yín. N ò gbọ́rọ̀ kankan lẹ́nu yín lónìí ṣùgbọ́n inú mi. Ẹ káàárẹ̀ wà lájà mú kí gbogbo lé o. Ẹ kújọ́ mẹ́ta. Ẹ pẹ̀lẹ́ mà. Bàbá àtẹwọ́ ni legacy. Ẹnìkan náà wà bẹ́ẹ̀ tí mo sẹ́ẹ̀dì kìíní sí ní ìtàn ti jọ ẹ̀yìn bẹ́ẹ̀ Dr. Mrs. Àjùlọ. Kí lorúkọ wọn? Dr. Mrs. Àjùlọ. Ìyáàfin Àjùlọ ẹ jẹ́ ká máa rí yín o.
Yes. Mo wá gbìyànjú láti gbé wọn jáde mi ò rí wọn gbé jáde. Àwọn ní Samsung SMA156U. Sóríkì wọn nìyẹn. Sóríkì wọn nìyẹn. Onílà méjì. Mo ti rí wọn. Onílà méjì Mo ti rí wọn. Ẹ káàbọ̀. Mo ti rí wọn dáadáa. Ẹ má fi wá sílẹ̀ mọ́, ẹ máa wá gbogbo gbà. Ẹ̀yà máa wá ẹ̀jẹ̀ àjọ máa ṣe ni o. Iṣẹ́ rí inú wa máa ń dùn lórí Yorùbá Gbòde ni Ọlọ́run ní bà wá nú jẹ́. Àmì ọ̀pẹ. Family platform. Ṣé New York lẹ́wọ̀ àbí London? Lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín bì lọ́wọ́. Àwọn tó dáa tó yóò ń gbé London. Ẹ lè sọ bẹ́ẹ̀ lójú ìyáàfin. Wọ́n ti lọ. London. Abájọ tẹ́ fi sọ̀rọ̀ ẹ̀yìn, ọ̀rọ̀ ẹ̀yìn nìyẹn o. Wọ́n gbá góòlù. Ọ̀túnba wà bẹ́ẹ̀ ó yẹ kọ́ lè defend yẹn. Wọ́n láwọn fẹ́ dùn púpọ̀ ṣọ́ o. Àmẹ́tò ló yẹ kán defend wọn ṣùgbọ́n wọn ò defend wọn. So ẹ ṣeun o, ẹ kú àtàárọ̀ gbogbo wa. Ẹ dákun ẹ mú ọgbọ́n wá gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ ní ọjọ́ mẹ́jọ lórí ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ kí a mú wá. Ẹ ṣeun ìyáàfin tí ẹ darapọ̀ mọ́ wa, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ jẹ́ a máa rí yín lọ́jọ́ mẹ́jọ. Ẹ dákun tí ẹ lè ṣe tí ó dùn mọ́ mi nú tẹ́ bá fi nọ́mbà yín ránṣẹ́. Ẹ jẹ́ n fi nọ́mbà tèmi ránṣẹ́. Ẹ wàá fi nọ́mbà tiyín ránṣẹ́ síbẹ̀. So gbogbo ń tá a bá ti máa ṣe á ti máa fi ránṣẹ́ sí yín lágbára Ọlọ́run. Ìyá olóòtú. Nọ́mbà ìyá Yusuf Trump náà jọ ní nọ́mbà. Ọlọ́run jẹ́ kí nọ́mbà wọn lọ. Àìrọ̀ èmi ẹ má dá wọn lóhùn o. Ìyá olóòtú pẹ̀lú gèlè yín ẹ ń láti máa táìmì wa tá a ṣe máa sọ̀rọ̀ ni o. Torí 12 tí ń lọ lù ú bí adé ń lọ bí ẹ wo ó yé mi ìgbọ́n tó máa ń ṣẹlẹ̀ ni pé táwọn èèyàn bá ti dórí Yorùbá Gbòde wọ́n fẹ́ máa dà á lẹ̀ ni. Ṣé ká wá kí wọ́n mọ̀ dà á lẹ̀ ni? Alàgbà Akínbóyè. Ẹ ṣeun. Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ràn wá lọ́wọ́. Ẹ má gbàgbé ó kéré ni ò jẹun fún ẹ ó ní à ń pè ní ahun. Bí ó ti ní ọmọ ẹni tí ìyá rẹ̀ kú yóò ṣe gbẹ̀gìrì kódà yóò yàn pa agbádá. Ẹ ṣeun. Ẹ jẹ́ a máa rí ìrànlọ́wọ́ yín. Ẹ fọmọ yín ránṣẹ́ sílé ẹ̀kọ́ Yorùbá Gbòde. So mo dúpẹ́ lọ́wọ́ àwọn amòye Yorùbá Gbòde bàbá Bíyì Oyèfúlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá ẹnjiníà pátápátá l'Ógbómọ̀ṣọ́ bàbá Thomas Mokiyi. Ẹ̀gbọ́n mi àgbà bàbá Adéníran Adébóyè onílọ̀kọ́ Màrélù. Gbogbo àwọn èèyàn ló ti mú kí wọn ní ìsìn. Ìyàwó Ìbàdàn Ìyẹ̀rú Ọ̀kín Ọlọ́fàmọ́jọ Ọlọ́fàmúlà ẹ ṣeun jàre. So ẹ ṣeun mo dúpẹ́ alàgbà Ọláìná ẹ jẹ́ a máa rí yín o. Èkó àrùn bísálẹ̀ gbẹlẹ̀gbẹ́ ilé ibú ńlá bàbá omi kómi Èkó làtàbà fún bàbá odò kódò. Ẹ ṣeun. Cold water Èkó. Mo ń spray bí ṣe wà yìí. Ẹ ṣeun. Mo ń spray. Gbogbo ẹ̀yin tí n ò lè dárúkọ yín ẹ̀yin Ògbómọ̀ṣọ́ bàbá àtẹwọ́ni lẹ́gẹ̀sì tẹ́ ẹ bá léètì ìjọ mẹ́jọ bàbá wa ní Abímbọ́lá ni wọ́n ń bọ̀ ń ṣe ṣége 13 fún yín lẹ́yìn ìgbà tí n bá mú yín tipátipá láti kọ́ Yorùbá màá tún ní kẹ́ wá kọ́ fá màá ní mo fún yín lọ́sẹ̀ kan péré pé kẹ́ fi kọ́ 156 ojú odù ẹ bá rògbò. Mo ń jẹ yín gbà wọn. Ó di ọjọ́ mẹ́jọ. Ẹ má gbàgbé wọ́n ní ilé oge tó gẹ́gẹ́ oge òsánjẹ. Ẹ jẹ́ kí a pàdé pẹ̀lú Trump tí a gbé adélé lórí lọ́la. Ibo. Aṣọ ẹbí tá a fún ní gbogbo yẹn wọ̀ o. Ẹ ti láṣọ ẹbí. A máa ṣe ẹbí. Ẹ jẹ́ bá wa kí Egbiola màmá onímàmá jà. Tó ẹni tó fún ni lówó kò fẹ́ kẹ́bi ó parí. Olóòtú announcement kan wà o. Àgbọ̀. Ẹ dákun ẹgbẹ́ eléyìí gbogbo eléyìí ti circulate. Ọ̀la ni official birthday of Martin Luther King Jr. Bẹ́ẹ̀ni. Getting ready in the next 2 minutes. Bẹ́ẹ̀ni.
And over the past several years, Black people have decided that they needed to build a bridge across the Atlantic and salute their heroes and rejoice at their successes. Okay. Nothing is happening tomorrow that ought to stop that. Okay. So at midday tomorrow, all over the world, Black people are saluting their president. Yes. Kí la ní ká ṣe? We have the flyer. We will share it. Check what is happening in your own community. What are they doing? And if nothing is happening in your community, turn on the TV toward Martin Luther King, because it will be going on in parallel with anything else that is going on anywhere. I'll be on my TikTok. I invite everybody to come. Ẹ ṣeun. Ó di ọjọ́ mẹ́jọ lórí Yorùbá Gbòde. Ẹ mú ìmọ̀ràn wá, gbogbo nọ́mbà mi nìyí, ìmọ̀ràn tẹ́ bá fẹ́ kí a máa ṣe. Torí tẹ́ bá fẹ́ gbọ́ lẹ́nu tèmi ó mọ̀ sọ láṣẹ Ọlọ́run. Ó di ọjọ́ mẹ́jọ kí a tó pàdé. Bàbá Bánkọ́lé ẹ kú iṣẹ́ òní, ohun yóò ní bàjẹ́, àti gbogbo ẹ̀yin yòókù. Bàbá ọmọọba Adéwálé JP, a rí yín ṣùgbọ́n àgbóhùn yín, àjọṣe wa ò ní bàjẹ́. Alàgbà Wọlé Òní àti gbogbo ẹ̀yin kò yẹ kó gbò lórí Yorùbá Gbòde. Ẹ̀yin tí dókítà Òṣìyẹmí, ẹ̀yin tí wọ́n bá dárúkọ yín. Alàgbà Tajudeen Lanre Ibrahim, Ọlọ́run ò ní yà wá, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ jẹ́ á máa gbóhùn yín, ojoojúmọ́ là máa rí yín, wọn ò ní wá yín tì láwùjọ àwọn ẹni ire láṣẹ Ọlọ́run. Ó di ọjọ́ mẹ́jọ. Ẹ tí ì ké gbin ọlá o. Ṣọlá Yusuf ni orúkọ mi, obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òde. Àìtó ní bá gbé kámọ́tò ní bá wí ọmọ wọn nílé olú òkun. Ẹni tó fúnni lówó kò fẹ́ kébi ó pani. Ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ kárìn lókun ẹni mọ̀. Ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ kí á jẹ àjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o. Egbinọlá Adékùnbí, àtúnwá ẹ̀dùn ló kọ́ mi láṣà àmójèrè àjà. Ire ní mògùn ará àlágbẹ̀dẹ níbi tó bá wà. Ó di kọ̀ bí ìgbà tí èèbó bá fẹnu ọkọ̀ sọlẹ̀. Èmi ni wọ́n wà ń jọ́ mẹ́jọ. Ẹ̀yin náà ni wọ́n bá wọn ò ní fẹ́ lómi ìfẹ́. Wọ́n nítorí ìwájú yín o. Àmín o. Ire o. Ire o. Ire gbẹ̀ngbẹ̀.